ìyá Mohbad ni ṣé inú ọ́fíìsì ló ti rú ìyá Mohbad ni ìyá Mohbad ojú òtí ẹ̀ onídòkúdò aláyé bàjẹ́ yóò fò lò ìwọ jójú ẹ̀sìn ojójú òwèrè olórí burúkú wọn ti gbó ẹ̀tọ́ o ti gbó o ti di kọ̀ọ̀kan bílẹ̀ aláyé bàjẹ́ olórí burúkú wá gbé ẹ sórí iṣẹ́ ọwọ́ àmì lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́ bíi tí ò sẹ́mi láyé ẹ̀ mọ̀ olóṣì ààrẹ ọmọ ẹ wà mọ́ṣúárì ìwọ dójú ẹ̀sìn ó ní kúre ìyá Mohbad olóṣì ìwọ wá ní ọ́fíìsì ẹ̀ níyà Mohbad kí ni ìyá Mohbad wá ṣe lọ́fíìsì ẹ̀ ṣé sẹ́kẹ́tìrì níyà Mohbad ń ṣe fún ẹni ó ní ṣí oríire ṣé ẹ rò bóyá àbá yín ṣeré lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ẹ rò bóyá àbá yín ṣeré ó ní kúre sẹ́ pẹ̀lú damage control tó wá ṣe ó ní ṣí oríire àwa tó fẹ́ wá sọ̀rọ̀ fún ojú wa ti làwó ibù mọ̀ Wùnmí gọdẹ́ tún jẹ́ sí Wùnmí fúnra rẹ̀ mọ bàbá ọmọ Wùnmí ò mọ bàbá bébì àdọ̀tà gbàtà fáàmù sí ni oníkálukú wọlé jáde olórí burúkú ibù Wùnmí tó lọmọ gan kò lè sọ́tẹ̀ bàbá ọmọ lélẹ̀ kò lè lélẹ̀ ẹ̀wọ̀ eyín àyàtì ó tún gbé ti lọ́ọ̀yà ó tún jọ lọ́ọ̀yà wọ́n yẹ tún gbé lọ sí TVC ó tún jọ àwọn pìrìsẹ́ńtà TVC wọ́n tún gbé lọ sílẹ̀ ó tún jọ àwọn yẹn náà bẹ́ẹ̀ bọ́ bá gbé tàwọn ọ̀rẹ́ Mohbad ó jọ wọ́n bọ́ gbé lọ àyàn ó jọ àyàn bọ́ gbé lu kí lorúkọ Belash Muda ó tún jọ yẹn náà olórí burúkú olóṣì owó ìwọ tó jẹ́ pé òbú ẹ power bank ni eléǹgugi sí ni olóṣì ara yín DNA tẹ̀ láti 3 years Wùnmí ò rí ṣe ó sọ ní death sentence ẹ máa rí bóun ẹ ṣe máa gbọ̀n lálẹ́ kò sẹ́ni tó jẹ́ kí Wùnmí sùn mọ́ olórí burúkú àti denied me Wùnmí thank you very much ma God bless you ma mommy Bukky den God bless you ma daddy dodo boy God bless you sir ó yá wèrè ni mo post video everybody post video kí wọ́n ló dé tèmi ló lọ dé tẹ̀ ẹ wá tẹ̀lé àlàyé ẹ̀ tẹ̀lé ò ní kúre olórí burúkú olòṣì ó dàbí ọ̀parun aláyé bàjẹ́ olè ẹrú ayé ẹrú ọmọ 26 years ó ní kúre Wùnmí ò ní kúre ìyá Mohbad gan tó tún lọ́fíìsì ẹni tí ò ṣe ọ́fíìsì ẹ̀ kò ní dá fún ẹ níjọ ṣí oríire papọ̀ àti Wùnmí olórí burúkú yóò fò ṣé yẹ kí ìyá Mohbad máa jó interview mélòó ni ìyá Mohbad ti lọ gán láti ìgbà tọmọ ẹ ti kú olórí burúkú wọn silent ẹ torí àtẹnujẹ torí àti mu àti jẹ olórí burúkú tẹbí nǹkan tó fẹ́ ṣe fún bàbá thank you ma tẹbí nǹkan tó fẹ́ ṣe bá fún bàbá Mohbad nìyẹn tí kì bá jẹ́ pé gbogbo ayarí tó ṣe pé sẹ́ ẹ lè silent bàbá Mohbad bẹ́ẹ̀ ṣe silent àdúrà àti ìyá Mohbad olórí burúkú olòṣì ó wá lo kírìmù kò bẹ́ẹ̀ lára mu ta ló ń bẹ po kírìmù ṣé kí n ṣe Ìyábọ̀ táyé ẹ̀ ti ta tó jó ọ̀rọ̀ kírìmù yẹn náà ló po kírìmù fún ẹ ìyá Mohbad aláyé bàjẹ́ ọmọ ẹ wà nù mọ́ṣúárì olórí burúkú ẹ wọ́n wá ń gbé ẹ kiri ọtún ló ń talẹ̀ kí ló iṣẹ́ wo ló wà lọ́wọ́ ẹ iṣẹ́ wo ló ń ṣe ìwọ ìyàwó babaláwo ìwọ tó rí jẹ tó rí mu tí Mohbad ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣí ṣọ́ọ̀bù fún kó tó kú sọ nǹkan tí Wùnmí promise ẹ nìyẹn níjọ kú rẹ wo oṣù yìí ọdún yìí ó máa gbóná mọ́ ẹ̀yà Mohbad ó máa gbóná mọ́ Wùnmí Abọ́sẹ̀dé Alámàlà ó máa gbóná mọ́ Wùnmí níjọ ṣí oríire papọ̀ olórí burúkú ẹ̀yin olè aláyé bàjẹ́ yìí ṣé dandan ni lọ ṣe DNA test tó wá ẹ wá sọ ní dẹ́ ẹ wá rojọ́ òṣì kiri olórí burúkú wá wọ gáàfù ẹ wá mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ bí ilé káyé ìgbà tó ti wọ gáàfù yẹn olóṣì àtọrọjẹ ìyàwó babaláwo olórí burúkú tí bọ̀dá tún dẹ́rù pa ní wọ́n rùn olóṣì oúnjẹ tó yẹ káwọn ọmọ jó lọ gbé fálè aláyé bàjẹ́ ó tún gbọ́mọ sínú mọ́tò yìí ò rọ́mọ ẹ̀rọ olórí burúkú olójú dúdú ó dàbí àjẹ́ ó dàbí nǹkan tó fi ṣe bọ́ra kí wọ́n ìtumọ̀ sọ tó ní ìwọlé pò ń bẹ́ wọ́n mà ti dé píṣọ̀ ọ́fíìsì yìí tí mo wà ojú òtí ẹ̀ rọ́jọ́ kan mọ́mọ́ tó bínú lára ọmọ ẹ̀ wà ní mọ́ṣúárì ibẹ̀ yẹn ìwọ ló ń jó ní ọ́fíìsì ó tún ráyè wá kí white lọ sọ́fíìsì ó kó ti dùn mọ́ wèrè olórí burúkú olòṣì ìyá máa dó ẹ pa ìyá máa dó kókú ó ní ṣí oríire ìyá Mohbad ayé ẹ̀ ò ní da tiwa àti kí white àti Wùnmí níjọ ṣàkóso tajẹ ẹ̀yin olórí burúkú olòṣì bíbọ́ ní Jùmọ̀kẹ́ ìyá Mohbad wà ṣó ti kú ni ìyá tí ó lè wá dífẹ́ǹdì àwọn ọmọ ẹ̀ ń ta ó mọ̀ pé Wùnmí ṣe ni ò ṣe jáde náà tó bá yẹ pé Wùnmí ò ṣe á ti jáde wá sọ pé Wùnmí ò ṣe ayé yìí ò ní da papọ̀ ẹ̀yin olè aláyé bàjẹ́ fẹ́ wá jẹ níbi tá ẹ̀ ṣe sí olórí burúkú ìwọ wá lọ fún ẹ lọ́fíìsì ṣé nǹkan tí Wùnmí promise ẹ nìyẹn olóṣì ò fẹ́ wá ṣe damage kan tó wá gbé ẹsẹ̀gbẹ́ kan ó wá fi fọ́tò rì kiri jọ èyí tó jókòó sórí iṣẹ́ àtó fi pépà bójú yẹn tátú nìyẹn náà aláyé bàjẹ́ bàbá oníbàbá tó yẹ kó wà lé àwọn ọmọ bàbá oníbàbá tó yẹ kó wà lé àwọn ọmọ ẹ̀
tó yẹ kó máa ṣàdúrà fáwọn ọmọ kó máa ṣàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà ó wá lọ gbé bàbá yẹn sórí iṣẹ́ àlà wáṣọ tó wọ̀ fún bàbá tó fẹ́ gbé kámẹ́rà sí lójú wáṣọ tó wọ̀ fún bàbá olóṣì aláyé bàjẹ́ ẹ̀ ní kíláàmì kan ẹ máa ṣe wèrè kiri olórí burúkú bàbá yẹn wá wò bí ọ̀dẹ̀ bàbá yẹn wá wò bí àrìndígbà kí ló ṣẹlẹ̀ ẹjọ́ ṣáà tí ìṣètọ́ ni kẹ́ wá fún mi lówó tẹ promise mi olórí burúkú olè aláyé bàjẹ́ ìyá Mohbad talẹ̀ tani ìyá Mohbad pa tí ìyá Mohbad talẹ̀ ṣé nǹkan tó promise ẹ̀ nìyẹn ṣé nǹkan tí ìbílẹ̀ àti ọba fún tó promise ìyá Mohbad nìyẹn pé kó má sọ̀rọ̀ kó lọ gbẹ́nu dákẹ́ olórí burúkú ìyá Mohbad tó ti kú sáyé tó ti lò ìyá Mohbad tó ti lọ ayé ẹ̀ tó ti lọ̀run ẹ̀ ìyá Mohbad tí ò rí nǹkan tó ṣẹlẹ̀ láyé mọ́ olórí burúkú o tún wó kó wọnú ọ́fíìsì ò lè dúró lé mọ́ ó ti dùn mọ́ olóṣì aláyé bàjẹ́ yóò fò ìyá tí ò ní ilé tí ò yàn lówó olórí burúkú yóò fò ọ wá gbégò sí ẹ lójú ó mọ bẹ́ẹ̀ ìyá alẹ́ ló ń jẹ́lẹ̀ wo ìyá alẹ́ ló ń jẹ́lẹ̀ ìyá Mohbad mo bẹ́ẹ̀ wo wà á sunkún òní rẹ́ni kí ẹ pẹ̀lẹ́ olórí burúkú olóṣì ẹ̀yìn tẹ́ ti kú sáyé tọ̀ rí yín ayé yín ò ní dáadáa nù olóṣì ṣé ibi tí ìyá Mohbad ti ṣe fídíò yẹn sójà bí tí wọ́n wà lẹ́nìí olórí burúkú King White aláyé bàjẹ́ olè babaláwo 419 babaláwo tí ò lówó lọ́wọ́ olórí burúkú a fi White sunkún ó ní ṣí oríire King White ayé ẹ̀ máa bàjẹ́ ni olófò ẹlẹ́sìn aláyé bàjẹ́ ìyá Mohbad olè lọ́wọ́ aṣẹ́ṣe olórí burúkú wọ́n ti dó ẹ pa lọ́wọ́ iṣẹ́ ṣe ọmọ ẹ̀wọ̀n mọ́ṣá ìyá Mohbad olórí burúkú 30 years àná sí mọ́mí olórí burúkú ọmọ ẹ tún wà mọ́ṣúárì o kò tún sí ẹ náà ni olófò yóò fò lọ́wọ́ ṣẹ́ṣe lọ́wọ́ ṣẹ́kúṣe ọwọ́ ẹ ìyá Mohbad bóyá òde gbọ̀n bóyá má làtọ́dẹ̀ fún ẹ wọ́n fìjẹ́ ṣọ̀ọ̀sì fún ẹ olórí burúkú alátẹnujọ́ ọmọ ẹ wà mọ́ṣúárì ìyá Mohbad olè onídokúdò ìyá máa dókókú ọmọ ẹ wà mọ́ṣúárì aláyé bàjẹ́ yóò fò ilẹ̀ wèrè wo ló ń tà bisikíìtì gan ò rí tà súwìtì ò rí tà ò rí ṣe ọwọ́ ṣe ìwọ lọ́wọ́ fẹ́ gbélẹ̀ fún ta ló kólẹ̀ fún ẹ kó máa bá wọn tà ta ló kólẹ̀ fún ẹ kó máa bá wọn polówó ẹ olórí burúkú alátẹnujẹ yóò fò olòṣì mọ bí abájọ tí Mohbad ṣe kọrí ilẹ̀ kó tó kú olórí burúkú ó ṣá máa karú ìwọ ìmọ̀yà ó ẹ̀ níjọ kúre papọ̀ ó ní ṣí oríire King White wọn ló kù tí máa gbọ́ ọmọ yẹn sílẹ̀ gbẹ̀ tó rà wá bàbá ọmọ yẹn gbogbo àwọn tàdé ń gbé tì lójọ Wùnmí gò mọ bàbá ọmọ bá máa ṣe rèé títí tí òun máa fi lọ ṣe DNA test ní kúre papọ̀ ìyẹn alátẹnujẹ irú ayé yìí. Thank you very much, man. God bless you, man. Thank you, everybody. Daddy Dodo Boy, Mommy Bookie Girl. God bless you. God bless you, sir. Thank you. Thank you, man. Ṣé new video wà tí wọ́n ti ṣòyà Mohbad ànúdà wọn? Ṣé tí wọ́n ṣe lẹ́yìn? Ṣé wọ́n ṣe lẹ́yìn? Mo kàn rí fídíò tí Carol White tó ṣe lẹ́yìn wọ́n wá kàn ti bìkan fún mi bí tó ti lọ dé fídíò ta ni bàbá bébì tí mo ṣe tí mo gbébìlé àti Liam sí wọ́n wá kàn tiẹ̀ fún mi pé ẹ̀kọ́ tàgì Lizzy lẹ́yìn Lizzy ó wá ní ẹwẹ́ ní iná ẹwẹ́ ní ṣé ẹ̀jẹ̀ ń sẹ́ǹdẹ̀ sí mà lórí burú. mo rí fọ́tò yẹn. ó lọ gbé lórí péjì mi nì kí ló kèmí àti tẹ́bá rí bó ṣe ń sunkún lábẹ́ conversation mo kàn fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni nípa àwọn wèrè Wùnmí gò lè dìfẹ́ǹdì ààrẹ Wùnmí tó ti dópa tí ò mọ bàbá bébì níjọ kúre papọ̀ alátẹnujẹ olòṣìbọ́ ṣe lé ẹ wọlé náà nìyẹn King White olórí burúkú ó wá lọ jẹ́kẹ̀ ibi tí ìyá Mohbad wà rè kọ́nà tí ìyá Mohbad wà fíríjì wà mẹ́ standing fíríjì wà mẹ́ lórí burúkú ṣe lọ jókòó síbi tí ìyá Mohbad jókòó sí ó wá fẹ́ ṣe damage control níjọ kúre papọ̀. Thank you, ma. All right. Òun gan ni mo fẹ́ lò fọ́tò yẹn gan ni mo fẹ́ lò gan. Mi ì ṣe dáadáa fọ́tò yẹn ni mo fẹ́ lò. Wọ́n ló ń jẹ́ Saheed. Wọ́n ti fi Saheed wọ́n ti fi ṣe Wùnmí. Gbogbo àwọn tó bá ti ń ta ẹ̀ máa ń tó. Bí kò jẹ́ Saheed, abájọ tí ìyá ẹ̀ fi gba abájọ tí ìyá ẹ̀ fi gbowó lọ Mohbad tó lọ fi tó lòun bá fi ralẹ̀. Àṣẹ ọwọ́ àwọn tó ń dóhùn mí náà ló ti lọ ralẹ̀. Thank you, ma. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Wọ́n fẹ́ gbòṣègbò lọ́wọ́ gbowó lọ́wọ́ Mohbad tí ò mọ kankan tán lọ fi ralẹ̀ lọ́wọ́ àná. Olórí burúkú ìyá Jùmọ̀kẹ́ ó gbowó lọ Mohbad lọ fi ralẹ̀.
ní ọwọ́ àlè ọmọ ẹ̀ olóṣì àwọn ẹlẹ́sìn àwọn oníwèrèwèrè irú àwọn fámìlì wo lélẹ̀ náà irú àwọn fámìlì wo rèé ó gbalẹ̀ lọ́wọ́ gbowó lọ́wọ́ Mohbad ó wá kó lọ sọ́dọ̀ Saheed àti ẹ̀mọ́ Saheed tó jẹ́ náà bóyá Saheed Elégùṣì àbí Saheed ìbílẹ̀ ló ti ọwọ́ wọn ló ti ralẹ̀ olórí burúkú tó bá lọ wo ìwé ilẹ̀ yẹn orúkọ ọmọ wọn náà máa kọ sí orúkọ ọmọ wọn náà máa kọ sí wọ́n ti fi yẹn ṣe àjẹgbénigúnjẹbọ wọ́n ti fi ilẹ̀ tẹ́lẹ̀kà sínsìn wọ́n ti fi ṣe àjẹgbénigúnjẹbọ ẹ máa ṣẹ̀sìn kú nẹ̀yìn pípù irú fámílì òfò fámílì òṣì ti tẹ́ ti wá a lè jọ wá nílùú kan náà Ọlọ́run máa ń méṣọ̀ pé ẹ̀mí yín gbóná nílùú yẹn máa ń méṣọ̀ pé ẹ̀mí yín gbóná máa ń méṣọ̀ pé wọ́n rí yín báyìí wọ́n sá ni máa ń méṣọ̀ pé wọ́n máa sọ yín di wọ́n rí yín sá wọ́n máa rí yín wọ́n máa sá fún yín ni ẹ̀yin wèrè ẹ̀yin olóṣì játijàti ẹ̀yin oníwèrèwèrè ẹ̀dá ẹ̀yin aláyé bàjẹ́ fámìlì Wùmí aláyé bàjẹ́ olóṣì àwọn yóò ṣètò tó bímọ ìyá èyí tó bá tọ̀ sára a máa ṣorí kóra máa gbókó oríṣiríṣi káàkiri kò sóko kan ní òkìndó bàbá ẹ aláǹkárá ń sìn kò jáde bàbá ẹ Adébánjọ aláǹkárá kò bọ́ síta kò sọ ìyá ẹ náà olójú jíjẹrà ìyá ẹ olójú mọtikọlọ òun náà bọ́ síta kò jáde ṣáyé lẹ́yìn olórí burúkú ní gbogbo yín ó yẹ kán lọ wa gbogbo yín sábẹ́ tírélà ni honestly kán wa gbogbo yín sí abẹ́ tírélà ikú payín dànù àti Iyabo Ọlọ́run Iyabo ó máa sunkún lórí àwọn ọmọ Iyabo ó máa sunkún Iyabo máa mọ sàárè ọmọ Iyabo bá mọ sàárè ọmọ òròpó fẹ́ pa ògo kan ó pa ògo kan fún ọmọ títí ẹ ọmọ tó tún pa ògo yẹn fún gan-an kò àmọ́ bó ṣe ń ṣe ó lóun kọ ikú èjì ó ṣe fíìmù wọ́n fún ẹ ní 1/10 ó tún lọ gbé ikú èjì jáde ó wá lọ ń ta ikú èjì ó ṣe títí wọn ò gbà lọ́wọ́ ẹ ó lọ kó ṣòkòtò ikú èjì orí yín burú ṣé ṣòkòtò yẹn BJ náà wọ̀ náà pe ṣòkòtò yẹn láyé ìgbà kan BJ wọ́n máa pe ṣòkòtò yẹn BJ náà pé olórí burúkú tẹ́ pé Nàìjíríà ló ti lajú Nàìjíríà ni ọmọ yẹn tó ṣẹnu bẹ́nu asín yẹn Nàìjíríà òun ló ti lajú Nàìjíríà ló là lójú ó wá lọ gbé fashion tá a ti wọ̀ nígbà tí mo wà ní pólì mo ṣẹ̀ṣẹ̀ wọ pólì ni mo ṣẹ̀ṣẹ̀ wọ pólì Ìbàdàn tá a ti ń wọ BJ yẹn òkè máa tínrín ìsàlẹ̀ ó máa wide ẹ wá lọ ń gbé BJ jáde olórí burúkú ní bó ṣe Bukky Jesse o style ṣòkòtò ikú èjì yẹn là ń pè ní BJ gbà yẹn BJ làwọn pè la máa pè ṣòkòtò yẹn tí òkè máa tínrín báyìí òkè máa slim ìsàlẹ̀ á wá fẹ̀ ṣòkòtò tá a ti wọ̀ tá lẹ́rọ kó fẹ́ bá yín wọ̀ ẹ ti ya wèrè àwọn ọmọ òṣìṣẹ́ àwọn ọmọ òṣì Iyabo Ojo ẹ̀yìn náà lẹ máa wọ̀ ẹ ti ṣeré ẹ̀yìn náà fẹ́ gbé ọmọ Tanzania fẹ́ wá fún fashion yes JB àbí nǹkan ok JB mo ní BJ JB mo ṣáà pé kí nìkan JB ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn abẹ́rẹ́ Tanzania fẹ́ wá fáwọn fashion bí ní nǹkan tá a ti wọ̀ láti how many years tá a ti wọ̀ tí Nàìjíríà tá a bá tún fẹ́ tu wọ̀ èké tá a bá tún fẹ́ rí olórí burúkú ẹ̀ ṣé nǹkan tá a máa wọ̀ nìyẹn nǹkan tá a máa wọ̀ nìyẹn tá a ti wọ̀ ti pẹ́ Fela style ìsídà kẹ́pẹ́ ní JB Fela style ni tá a ti wọ̀ ti pẹ́ tá a ti wọ̀ ti pẹ́ ó wá fẹ́ wá là wá lójú ikú ló máa pa ẹ́ ló máa pa Iyabo Ojo ikú ló máa pa ẹ́ pa Iyabo Ojo owó mú òṣì ikú èjì torí ìjẹkújẹ tó fẹ́ jẹ wọ́n sọ fẹ́ pé Priscilla pé wọ́n máa ń fọwọ́ sóbò ẹ̀ ní oníkòsè tó kùn ẹ̀
Yeah, it's BJ, but I don't say anyhow, Sha. I'm not going to BJ, Sha. Wọ́n ní pé ìwọ olórí burúkú ẹ̀ ó jáde níjọ́sí mo bá òun náà òun ló ń jábàálẹ̀ pìsì òun ló ń jábàálẹ̀ pìsì everybody àbíwèrè lélẹ̀ ìwọ ni wọ́n jábàálẹ̀ pìsì ọkùnrin tó kó síta fún pìsì ó tó bí 6 ọkùnrin tó kó síta fún pìsì tó ti ṣan pìsì ó tó bí 6 wọ́n ní wọ́n jábàálẹ̀ pìsì nígbà tó wá kọ́ àwọn ọkùnrin àwọn boyfriend ní pìsì tó ń kó wọn síta wọ́n ní I don't care ẹ fi pàṣẹ lẹ̀ ó máa fẹ́ bẹ́ẹ̀ ká ló ní o máa fẹ́ òkú ṣe pé kó wá máa là lé wa lọ́kọ́ kó máa pàtó òṣì ìwọ wọn pìsì rí olóṣì ó ṣẹnu bí ẹnu asín ta ló bèrè ẹjọ́ lọ́wọ́ ẹ bóyá pìsì bóyá wọ́n ló jábàálẹ̀ pìsì àbí kì í ṣe wọ́n wọ́n á pàtàn fáwọn àgbì ó ti gbàgbé pé ìtorí páwọn èèyàn wọ́n ti ṣọwọ́ sólo pìsì òun náà ṣe fẹ́fẹ́ pìsì ní Nàìjíríà òun náà ṣe fẹ́fẹ́ wọ́n wá ń pàtàn fún wa Nàìjíríà máa ṣe gèdègbò ṣóyún ṣègè ó gbé ikú èjì wá àti ìtẹ́wọ́gbà ikú èjì ó tún ti ń kó ṣòkòtò wá wá ń polówó ṣòkòtò ṣé wọ́n bá mi ṣe yín ni ta ló fẹ́ wọ ṣòkòtò style yẹn ṣòkòtò tó ti wọ̀ ti pẹ́ àwọn ọmọ orírìn tí agbóòjò kó kiri ní ẹ̀yìn náà lè máa wọ̀ kí ló kàn wá ẹ̀yin wèrè játijàti so ọmọ òṣì ọmọ àtọ̀rìn wá kan ló fẹ́ máa là láwa lọ́wọ́ bíbà òun ló fẹ́ máa kó style fún wa àbí wèrè ní Iyabo àtọmọ àtàbókí tó gbé wá sí Nàìjíríà ni tìtọ́ràbókí wèrè yìí ló ṣe pa Mohbad tọ́ràbókí wèrè yẹn òun ni Wùmí àti Iyabo tó ṣe pa Mohbad ìdí tí Iyabo tó ṣe ń sọ Wùmí di kíní àpọ̀pàǹdodo nìyẹn di celebrity àpọ̀pàǹdodo láti lè fi ṣe kíni o torí pé olóṣì ẹ̀yin ọ̀daràn burúkú yìí lórí pẹpà Mohbad yẹn ṣé orí àbókí tó ń gbé kiri yẹn kò lè wà successful ẹ bá sọ pé nkọ́lé káàkiri ẹ lọ Kẹ́ńyà ẹ ra lé ẹ ra gbogbo ẹ máa rà á kò lè bá yín dalẹ̀ validation social media validation lẹ wá kiri kò lè bá yín dalẹ̀ ẹ gbà olórí burúkú yìí I just hate them I hate you Iyabo mo hate ẹ lóṣì òun nìkan àfẹ́mí ló máa ń ṣe lọ́jọ́ ayé àfẹ́mí ni General Vengeance ẹ̀ka lẹ́jà rẹ̀. Good morning, good afternoon, good evening, General Comfy. My greetings to all the gladiators and generals, both on the panel session and on the comment section. God bless you for all you do, and God will not fail us. General Comfy, I need to actually appreciate your wisdom and your discerning spirit. When you made a statement during your analysis concerning this issue of Said, Didi, or I don't know what the surname is, I understand that you really understand the game that is being played right now concerning the DNA of Liam. One thing that is very important that we need to actually take into consideration when we are pushing the identity of the paternity of Liam is the history of justice for Mohbad. The history of justice for Mohbad is very important. It is highly, very, very important. So many efforts have been made in the past to substitute the real father of Liam with everybody around Wunmi. They have made ceaseless efforts in the past to bring Belashmuda as the father of Liam. It failed. They made efforts in the past to bring Ayan as the father of Liam. It failed. They made efforts in the past to bring Spending as the father of Liam. It failed. They made efforts in the past to bring Sam Larry as the father of Liam. It failed. And this is another effort being made to bring Said Edidi, or whatever his name is, as the father of the day. But people that have been just from Mohbad for almost 3 years now, we know
that the paternity of Liam has got a very rich and nutritious history that we need to give total attention. The DNA of Liam is not an issue that just came today and it took a center stage. It has been a long time. God bless you, Saheed Ibile. It has been a long time that the DNA of Liam has become an issue of serious debate and heated arguments among the gladiators and the generals. And when you look at the timing of this last attempt to sway the paternity of Liam in the direction of Saheed Ibile, you will know that it's actually another plot by those that are the rumor mongers, that by those that are master planners, by those that are putting narrative to change our attention from where the problem of Liam paternity is actually coming from. Firstly, I got somebody in my inbox that also sent in some voice notes trying to convince me that Saheed Ibile is the father of Liam. Mini. I just laughed. It is quite important that we understand the game and we know how to defeat the game before it is hatched. Thank you that you have mentioned some cogent reasons why we have this strong belief that Saheed Edidi is not the father of Liam. Liam is strongly linked with royalty. Liam is strongly linked with the throne. Liam is strongly linked with heritage, with kingship, with rulership. And to God be the glory, Saheed Edidi has never been a king. In fact, we have not even heard that she's a chief in Lekki, unless another expose will be released to social media. But this is a nutritious aspect of paternity of Liam that I want people to take a cognizance of. I would like to take you down the memory lane. The story between Saheed Elegushi and Ayamika is something that everybody will remember. That is a very rich story. Saheed Elegushi and Ayamika. When Ayamika was set for that protest in Abuja, when she was actively involved in that protest in Abuja, Ayamika has never spoken anything about Saheed now. She has never spoken anything about Saheed at all. All what she wanted to demonstrate was to show to the whole world and to the world, to the city of power in Abuja, that Mohbad has not gotten justice. But what happened afterwards? The king, Saheed Elegushi, contacted, after ordering for the arrest of Ayamika, she contacted Ayamika and she told Ayamika that Kolos was the one responsible for the untimely death of Mohbad. That was an eye-opener. Ayamika was not saying Kolo was the one killing Mohbad or Kolo was not the one that killed Mohbad. She wanted to just demonstrate, she wanted to protest for the whole world to see that Mohbad is here to get justice. Some people were sitting on the case. Some people wanted to put the case under the carpet. She wanted to take that battle to the seat of power physically. But who came to the rescue? It was Saheed Elegushi that ordered for her arrest. And then not only did he end up arresting her, she also communicated directly with Ayamika in her detention, where she told Ayamika that Kolos was the one responsible for Mohbad. And she did not stop there. He went further to tell Ayamika to desist from participating in anything that had to do with justice for Mohbad. I did not see the name of Saheed Edidi there. Saheed Edidi was not the one that had anything. He didn't have any problem with that protest that Ayamika wanted to carry out in Abuja. It was Saheed Elegushi that had problem with Ayamika, and he used his connections to arrest Ayamika, and also to turn Ayamika against Baba Mohbad. And it was after that protest and arrest that Ayamika came out, and she became one of the strongest enemies and critics of Baba Mohbad. After being arrested, after being questioned, after being given an order to go to the world and tell them that Mohbad will never get justice. That's number one point. Let me also take you down in memory lane, the relationship between issue of Saheed Elegushi and Arifa. Do not forget, when Arifa was saying all those things he was saying, when you look at the major thing that Arifa said, when he was coming out and he kept on calling for the king,
Arifa made some cogent revelations. Arifa must have added tomatoes, added rodo, added everything to make everything beautiful. He must have added lies to it. But he made some revelations that also revealed to the whole world that this man called King has a peculiar connection, not only with Liam, but the case of Mohbad. And what happened after Arifa was arrested? Arifa was arrested, was questioned, and Arifa was given a new order by the same king to go back to the world and stand against Baba Mohbad. And what happened when Arifa came out? Arifa became the voice of the opposition, standing against Baba Mohbad. Discrediting him, despite Baba Mohbad giving Arifa millions of naira to secure his release and to fight his case. Arifa came out and he became a bulldog to the king, attacking Baba Mohbad all the way through. That's another strong point to let you know that it's not Saheed Edidi that arrested Arifa. It is Saheed Elegushi that arrested Arifa, and Arifa came back to become one of his bulldogs to attacking Baba Mohbad with every opportunity that she has. Another issue is the history between Saheed Elegushi and Westo. Don't forget, when Arifa was arrested, Westo never made any defamatory comments about Saheed Elegushi. He never made any comment, he never made any allegations against Saheed Elegushi. But if nobody, for the what? But if not for the swift interactions, swift attention given to Westo by the gladiators and generals, Westo would have been arrested along Arifa too. And Westo would have been punished severely in the detention, the way they punish Arifa. Perhaps if Westo was arrested, Westo would have come out again to become another opposition voice against Baba Mohbad. Despite Westo not speaking anything. Westo not speaking anything against Saheed. Westo was also targeted by Saheed. The person that arrested Arifa was also targeting Westo to be arrested for a sin that Westo did not commit. That shows a strong tie between Saheed and the case of Mohbad. And it is not Saheed Edidio, it is Saheed Elegushi. Let us go back to the history. Because if we don't know where we are coming from, it will be difficult for us to know where we are going. And we'll be easily swayed, we'll be easily deceived, we'll be easily distracted, and we'll not start going by any available narrative that people bring to us. And that we don't have because of justice. It is one of the diversionary methods, a distracting method for that matter. For anybody to now come around and be saying, it's not Saheed Edidi, it's not Saheed Elegushi, I want us to actually reason and see reason why I insist that Saheed Edidi, to me, does not have anything to do with Liam. Of course, he must have deposited sperm in Wunmi. Everybody is donating sperm to Wunmi purpose. Saheed Ibile. Thank you. So he must have deposited sperm in Wunmi. Of course, many boys have deposited sperm in Wunmi. Even those that were in Naira Marley's house, all of them, they were depositing sperm. Wunmi purpose is anything goes. There's no password. People were sleeping with her. She was busy giving them for free. Some people even said that recently, this video that was in Konibaje, people even said that a lady in that video where Konibaje was giving somebody lower genital treatment. Somebody said it was even Wunmi. So it means Wunmi purpose is available. But when you are talking about Baba, baby, people should go back to the roots. Because without the roots, there's no way a tree can grow. Let me also make another point now. The history between Saheed Elegushi and Baba Mohbad is rich in our brain, and then we can remember everything. Baba Mohbad was expressing his anger, was expressing his disappointment, and he was saying Mohbad wrote a petition. And Baba Mohbad in that petition was saying Alelupa Mohbad. Baba Mohbad never mentioned the name of Saheed. He never mentioned the name of Saheed. Before Baba Mohbad Baba Mohbad petition from the king. When someone has not mentioned your name in that, when somebody has not mentioned your name in that interview, in that video coverage, but petition Baba Mohbad straight. That is to say, anybody get dodo lara fun èmi ò jẹ dodo aro fún mi tí Saheed Elegushi bá jẹ dodo báwo ni ara ṣe fún débi pé ó ṣe lọ mú petition tó fi gbá Baba Mohbad lórí pé ó yá máa bọ̀ ní police station.
So he knew that something won't show at Casey Papa. In fact, even because of the gladiators and general that stood up, he would have actually locked Emperor Joseph Aloba up, and he would have dealt with him the way he dealt with Tarifa, if not because of you and so many other people that stood up against him, that no way, this man never mentioned your name. So if you think the description of this man, competition for, there's nothing for you to prove pé Wolombawi. Tí mo yẹ pé wo gẹ́gẹ́ mọ̀ pé ọwọ́ ẹ ó wà nínú kéèsì yìí, pé lóòótọ́. Lóòótọ́ ìwọ dẹ̀ ní alẹ́ Mohbad, ìwọ dẹ̀ ní alẹ́ Wùmí. In fact, Dr. Kemi Olunloyo, when he was analyzing, analyzed, and she mentioned the relationship between Wunmi, Iyabo and Saheed Elegushi. She mentioned that relationship. Up to today, they have not given Kemi Olunloyo any petition now. The only thing they could do was to go under her comment section, and they started attacking her. They started abusing her. They started attacking her. They started abusing her. Because there is an element of truth in what Kemi Olunloyo said. So that also strongly linked Saheed Elegushi to the paternity of Liam and the case of justice for Mohbad. Another point I want us to understand is the relationship between Saheed Elegushi and Ogunfe White is very rich. When you are talking about Saheed Ibile, I say Saheed Ibile ni Kinika. Saheed Ibile and Saheed Elegushi, they all belong to the same clan. They are just like clan of carnivorous animals. You have the lions, you have the leopard, you have all those things here. You understand? They all share the same source of income, the same source of nutrition. They are what? They are bone eaters. They are carnivorous. So when anything that is happening in fact, it happens. When a man impregnates a lady and you are afraid of the woman you have at home as your wife, you can tell your friend, please, can you take this one for me? Yes, come on, tell me. I'm not worried about it now. Pé ọ̀rẹ́ tó fún yàn lóyún ló máa claim pé òun lòun fún ẹni yẹn lóyún. Ó dẹ̀ pé kì í ṣe òun ló fún lóyún, ó mọ̀ pé ọkọ ló fún yàn lóyún. Ọ̀rẹ́ ọkọ máa ṣe bí bàbá ọmọ fún ẹni tí ọkọ fún lóyún because he is afraid of the wife at home. So that is the game that Saheed Ibile seems to be playing, if at all. Saheed Ibile is even taking responsibility for Liam. I strongly believe that this is not the issue of Saheed Ibile at all. So talk about the relationship between Saheed Elegushi and then Gladiator Yerinde. That was a very, very clear indicator. In fact, between Saheed Elegushi and Liam. Don't forget, there was a press release by Elegushi family where they denounced and they totally debunked any sort of relationship between them and Wunmi. In fact, at the point they said the king never set his eyes on Wunmi. That's what they said. Ọba Omowummi rí, kò mọ Alobari, kò mọ anybody nínú gbogbo wọn until Gladiator Iyabo Yerinde, God bless whoever you are today, because you have actually helped us with this case. And I was very happy that when you were telling the world that thing, I gave you the opportunity to tell your truth. Because that you have told us has also gone further to cement a cordial relationship between Saheed and Liam. Saheed said they don't know Wunmi, they don't know Aloba, they don't even know Mohbad. That all what people have been saying, they were just lies until the king confessed to Gladiator Yerinde that truly she had a one-night stand with Wunmi. He said he had a one-night stand with Wunmi, somebody that you have made a press release and you told no one. And you told no one. You said you never saw the lady before. After Gladiator Yerinde make that revelation, after she released that expose, do you know what happened to Gladiator Yerinde? They started hunting that woman from one corner of the city in America to the other. They were writing petition. They were actually telling her they wanted to hurt her because she revealed something strong, something peculiar about the connection of Saheed Elegushi and the case of Liam and Mohbad. So that's another reason why people should not be swayed by whatever narrative they hear. It is not everything that people say that you must believe. However, you must have a discerning spirit to look at it very well and pick the truth while you sieve out the rest. It is not everything being said that is 100% right.
What of Saheed Elegushi and Adura? I was shocked when I heard that Iyabo said it was Adura that spoke on behalf of his father that made Saheed Elegushi to release Baba Mohbad after he served him a petition. Then I begin to ask, what is the relationship between Adura and Elegushi? Adura is not one of the chiefs in Elegushi Palace. Adura is not one of the contractors in Elegushi Palace. Adura is not one of the politicians in Nigeria. Adura is not one of the rulers in Nigeria. Adura is not Oba of Ikorodu. So what is the relationship of Adura with Elegushi? What Adura said, Adura was able to plead to Elegushi not to imprison his father, because that was one of the things Iyabo told the world, that if not because of Adura, that Elegushi would have imprisoned Baba Mohbad for saying Hallelujah Mohbad. Then you people should have thought about this. So how did Adura and Elegushi, how did they meet? Where is their common point? Where is their intersection? How did they get to relate to the extent that in Kati Adura suffer Elegushi, on Elegushi go to the way I will release your father after Father Baba said Hallelujah Mohbad without mentioning Elegushi. So we know that all these points has actually fomented the fact that this Saheed Elegushi is the father of this baby. Forget about who this child. Don't talk. The child can join anybody. In fact, the child only 30 people in a month. But that does not remove the hands of Saheed Elegushi from being the father of that child. And we have challenged him all over the time. Another thing I want to say, what is the relationship between Saheed Elegushi and Sam Larry? Don't forget the petition that Mohbad wrote. If everybody was lying, Mohbad's petition cannot lie. In that Mohbad petition, I did not see the name of Saheed Ibile there. No Saheed Ibile was mentioned in that petition. No. If Mohbad was being beaten because of Saheed Ibile, if there was a relationship between those that were beating Mohbad and Saheed Ibile, Mohbad would have written Saheed Ibile in that petition rather than writing Saheed Elegushi. But Mohbad saw Saheed Elegushi in Saheed Ibile. He didn't write the name of Saheed Ibile again. Mohbad was Saheed Elegushi. And even in Mohbad's songs, Mohbad was not talking about Saheed Ibile. Mohbad was saying Obaton wa canvas we agbada. Mohbad was clearly specific. Mohbad was clearly specific about the kind of the king, the kind of personality to intimidate him. Do you know how many times me must have posted to Mohbad, you pay Iwowo, àwọn bàbá ẹ̀ làwọn fẹ́ tà, àwọn bàbá ẹ̀ làwọn fẹ́ tà. When Mohbad said, pé mo mọ̀ pé tó bá pa òun, pé kò sí nǹkan tó máa ṣe fún ẹ, do you think Mohbad was referring to Saheed Ibile? Mohbad was referring to Saheed Obato Canvas we agbada. He was not referring to Saheed Ibile. Now that's another point to show that it is Saheed Elegushi that is running the show, and it is not Saheed Ibile, as many people are trying to make us understand. What about the relationship between Saheed Elegushi and Karimo? Somebody claimed that when Karimo was posting, when Karimo was saying he was going to expose them about what happened to Mohbad, they said somebody called Karimo, and that person spoke to Karimo. In fact, when Karimo was in America, they were threatening Karimo Nigeria. Why do you think they are telling Karimo to come to Nigeria? Because Team Wumi has turned them to the world. They have turned themselves to the vocal cord of Saheed Elegushi. They have become what? They have become the terrorist arm of Saheed Elegushi in the case of Justice Mohbad. That's why anybody that speaks about the king, it will be the Team Wumi that will go and be battering that person for Saheed Elegushi. They will not batter you if you talk about Saheed Ibile. Not to concern them with Saheed Ibile. They know the real father of Liam. In fact, there was a time they said Team Wumi has even said it that way. Saheed Elegushi no longer by a. So that was it. It went beyond the comparative analysis. That was the analysis of certainty. That truly okay. Have you forgotten when MFM said, Elegushi má gbé yẹn wá o. Saheed Elegushi má gbé yẹn wá o. Èyí lẹ́nu ọmọ.
Oh, yeah, my God. And let me say this. I've not seen the video or the picture of Sanwo-Olu and Saheed Ibileo. If anybody has seen it, you should let me know. But I have seen the picture of Saheed Elegushi and Sanwo-Olu. And I've also seen their video where they were playing a game together. And if Sanwo-Olu could tell you what, that is to say, and we are seeing them and Saheed Elegushi to one play game together. That shows up where Saheed the only one too strong in the case he say. And the Saheed in question is not Saheed Ibile. Saheed Elegushi Larry Owembel. What about the issue between Saheed Elegushi? Yes, let's talk about Liam's birthday. When Liam was celebrating his first year birthday, did you see the way Liam was dressed? Liam was dressed like a prince. Liam was dressed like a prince, like a royalty. It was palpable. You could touch the royalty on the way that boy's first year birthday was celebrated. That goes beyond the hands of Saheed Ibile. Saheed Ibile is not a royalty. He does not have a palace. And even concerning the placenta that General Convi spoke about, when they took away the placenta, they said they took it to the palace. In fact, somebody said that they have conducted traditional DNA on Liam to confirm that Liam belonged to the palace before all this defense came from the government. It was not Saheed Edidi. Saheed Edidi does not have a palace. It does not have a crown. It does not have a royalty. And I can tell you, no matter how connected the thing is, no matter how connected you think Saheed Ibile is, Saheed Elegushi is more connected than Saheed Ibile. That is the fact of this case. Out of the relationship between, let's talk about this, I've talked about Saheed Elegushi and Tremmie platform. Out of Iyabo Ojo, when Mohbad died and Iyabo Ojo wanted to start the issue of Mohbad, Iyabo Ojo did not call Saheed Ibile Abeti Gbadeni. Iyabo Ojo never called on Saheed Ibile. Who did Iyabo Ojo call out? It was Saheed Elegushi, because years back, God bless the great of JFOM. He's just trying to clean himself. He's trying to clean himself by using a diversionary method. And the gallant and purposeful generals and gladiators will not be swayed by that tactics, because we have been in JFOM for a long time to see a diversion, and we can recognize this when we see one. When Iyabo Ojo came out that time, Iyabo Ojo saw Saheed Ibile there. He did not call her Saheed Ibile. He called her Saheed Elegushi. Iyabo Ojo Gistlover also announced long time ago that a lady bore a child for the king. If you have forgotten, he did not say a lady bore a child for the politician. He did not say a lady bore a child for the talent. He said a lady in her early 20s bore a child for the king. After few minutes, Gistlover deleted that news. But another platform that tweeted it, they hunted them down and they arrested them. So that shows that, and the time of that release of Gistlover coincided with the time of birth of Liam. So to everybody listening, even though they are trying to change the narrative, they can even come tomorrow and say, Benyas Lolomo. They can come tomorrow and say, Double Prince Lolomo. They can come tomorrow and say, your daddy. It is just a diversionary means. We all know whose hands we can touch in this game. And that person's hands is not Saheed Ibile's hands. Saheed Elegushi or Lowotari everywhere. Don't also forget Mohbad and Elegushi. I've mentioned about the song. Don't forget about Karima Elegushi. And don't forget this beautiful narrative coming from Dolly Sars. I don't know if General Confi remember the person that goes by the name Dolly Sars. Dolly Sars. You remember General? Dolly Sars came out. I think it was on my platform or some other platform. And he narrated vividly what happened on the night Mohbad was killed. He narrated everything in clear terms. So people came up and said, no, he was lying, he was killing. But now, today, we can now ascertain those points that are being made by Dolly Sars has now been verified. We can now see what is really happening. Those people that came to Mohbad's house, where did they come from? Where did they come from to today?
Those people that brought the cooler to Mohbad house, where did they come from today? When they say all stations settled, do you think Saheed Ibile that was the one that blocked all stations? When they say all courts have been settled, do you think Saheed Ibile was the one that blocked all courts? When they say if anybody speak anything, they will arrest him or they will arrest her, do you think it was Saheed Ibile that was pulling the string? It is not. So it is too late for anybody to not believe that this boy is not for Saheed election, it's for Saheed Ibile. They are now so conversant with the truth that at this level now, Baba Mohbad has refused to allow the DNA to be compromised. Baba Mohbad has refused to give in to the DNA pressure. Baba Mohbad is standing on his feet that the DNA must be transparent and must be devoid of manipulations. So the best thing they can do now is to take away the attentions from the king and put it on any available head. Don't let me deceive you. Don't let me. God bless you. Even in the WhatsApp chat, they said if anybody has issue, and that's what we are saying. Don't let me deceive you. Even the one that is called Saheed Ibile will not come out to say he's not the father of the child, because it's all the king. Anybody can sacrifice himself for Saheed, the main father of the Liam. They can divert their attention because they don't know what will happen to the DNA. They know that this DNA is certainly negative. And if they cannot find a way to manipulate the DNA, it is better to do collateral damage in advance. So what they are doing now is to do collateral damage in advance. Because one will pay the Gachiawo Yoruba Maya. One will pay the Gachiawo Yoruba Maya, no Maya Yoruba Lori. What they will pay, Kakakawoku, our Tenny, what should pay, Eka Welomita, my brother, so if by tomorrow now, even if I come out tomorrow to tell you that, please, I want you to quickly reject my narrative. Until it is proven, we have given Saheed a level playing ground. Let him, at least, he travels around the world now. Let him take Liam, take Baba Mohbad, take Wunmi. Let them go to the world, to the reputable laboratory abroad and conduct a DNA. And as long as the DNA Saheed Elegushi conducts William shows that it is negative abroad, everybody will know that it's not the father of William. But don't forget the statement that Saheed made to Iyabo Oyinde. When Iyabo Oyinde told Saheed to go and conduct DNA with Wunmi and Liam, what did he say? Saheed told Iyabo Oyinde that no, let them go and conduct their own DNA first. Do you all remember? That was the statement of Iyabo Oyinde. How is it possible for somebody to be alleging me of being the father of the heart? And I have the opportunity to wash myself clean with an objective test of a DNA in a reputable hospital abroad. Why would I not take the chance? It's not that I don't have the money. I have the money. So what is making him not taking that chance? If you think they have maligned your rulership, if you think they have maligned your kingship, if you think they have lied on the royalty, why don't you take a step that will prove above board that you are innocent of all the accusation? But Saheed cannot take it because he knows that Liam carries his blood. Every other thing apart from that is just counterfeit and a diversionary means. Thank you. God bless you. God bless you. And God bless you. Good evening, everyone. Thank you, General Vengeance. Honestly, you summarized everything from in fact, you touched every area. And that was... Yeah, good evening, everyone. Mr. Vegas, you are a man of wisdom. God will bless you. God will bless you and bless your family. You are a man of wisdom. Please, everyone on this app, together people that are not here, let us focus. Don't let us change the narrative. There's nothing concerning Ibile on this issue for now, until the DNA proof otherwise. Let me take you back to memory lane. What brought this name of Ibile or this matter? Sherry, if you people watching Fracas for a long time, nígbà tí Esabod
tó ń jáde fún Lizzy lemọ́ tó ń attack business Lizzy. Ṣé mọ̀ pé this Ìbílẹ̀ is an estate, is into property and into estate. Àjà náà wọn méjèèjì jọ wà àti Lizzy. Esabod come out fún Lizzy pẹ̀lú business ẹ̀gán gbà ẹ̀. Then Lizzy came out and said, tí àwọn influencer tó gbéṣẹ́ fún Esabod tí kò bá tètè fa Esabod lọ́wọ́ sẹ́yìn, òun máa come out fún wọn. Pé definitely àwọn influencers yẹn ló rán Esabod sí òun. Tó bá jẹ́ pé tó ń wo fracas dáadáa, you can prove me witness. Ṣé dẹ̀ mọ̀ pé Esabod as she is kò tètè jáwọ́ nù kan. Tó bá ti bẹ̀rẹ̀ sí attack mama attack ẹ̀ lórí kò ní jáwọ́. That was why Lizzy came out and started firing Ìbílẹ̀. Ó dárúkọ ẹ̀ gan. Ó sọ gbogbo bí bọ̀bọ̀ yẹn gbogbo atrocity pé ó jalè, ó ń ṣe gbá kan, ó ń pààyàn sáìtì, wọ́n ti ó bẹ̀rẹ̀ sí attack business máa yẹn. Ó dẹ̀ pé along the line bóyá máa yẹn bẹ̀rẹ̀ pé very quiet person. Bóyá ó file petition against Lizzy lọ́ fi kà lọ́wọ́ kò lórí Ìbílẹ̀ yẹn gbà ẹ̀ tó fi dákẹ́ lórí Ìbílẹ̀. Ẹni pé lẹ́nu ìjọba ìta kò dárúkọ ẹ̀ ó kàn sọ pé àwọn ọmọ ara àwọn tó ń talẹ̀ ló lọ́mọ. Ẹ pé kò dárúkọ ẹ̀ torí máa yẹn drag ẹ lọ sí police station gbà ẹ̀. So if the Oba knows that òun kọ́ lòun lọ́mọ. The other time he came out and debunked that he doesn't know Sam Larry and those people talk about close to denounce pé òun mọ Omowummi rí. Ṣàgbé kò deny pé òun mọ Omowummi rí. Kò dẹ̀ sọ kankan nípa ọmọdé. So please, up for our ọba yẹn ló ṣe lọ́mọ until when it prove otherwise. Ẹ má lọ fún Ìbílẹ̀ rárá. Wọ́n fẹ́ ká gbé ọ̀rọ̀ yẹn kó lórí ọba ni. Kò sí nǹkan kan tí Ìbílẹ̀ ní ṣe pẹ̀lú kéèsì yẹn. Please and please be focused. Tí ọba bá mọ̀ pé nǹkan ló lọ́mọ, kò sí kan tó kọ̀ sẹ̀ from the office of the royal father. Please, I don't know anything about this girl. I don't know anything about as baby. I'm the owner of the baby, but I don't know anything about pie of Mohbad. Simple and straightforward. It's not up to 10 line. Artificial pie. So Ìbílẹ̀ kò ní kankan ṣe o. Lizzy ló mọ ìjà tó ń bá Ìbílẹ̀ jà o. Ẹ má lọ sórí ilé yẹn rárá. Ìkejì náà dàbí ẹ̀. Sherry àti one baba àti sọ fún bàbá. Kò wọ́n máa debunk anything on this social media because àwọn èèyàn máa turn it upside down ni. Wọ́n dẹ̀ máa fi bully bàbá yẹn ni. Anything tí blogger bá sọ nípa bàbá ò ní wá jáde debunk ẹ̀ mọ́. Ẹni tó bá fẹ́ kó gbà, ẹni tí ò bá fẹ́ kó má gbà. Ọba ní bàbá ló pa ọmọ ẹ̀. Bàbá yẹn ò ní debunk ẹ̀ mọ́. Ọba ní kíní kan ṣe gbà kan. Bàbá met very dark man just only once. Láti gbàdúrà bàbá ti tọ́ láti rí very dark man. Lọ́sọ̀kọ̀ tó mi bá mọ̀ tó bá dá mi lójú lè mi máa sọ. Ẹlẹ́ẹ̀kejì tí bàbá lọ sí Abuja yà á ní bàbá gbọ́dọ̀ lọ sí Abuja gbàtọ́ ní kéèsì ẹ̀ ti débẹ̀ o. Wọ́n ti ń pè wọ́n ní kọ́ wá. Before bàbá went to Abuja. Bàbá lo ọ̀sẹ̀ kan àti bóyá 2 days. Kò rí IG ó try pẹ̀lú ó lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń gbà ẹ́. Àwọn ọmọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tẹ̀lé bàbá lọ sí ọ̀dọ̀ IG. But wọn ò rí IG. PR ni wọ́n rí. Títí bàbá ò dẹ̀ kò ṣáà lè wà ń bẹ̀ yẹn. Wọ́n dẹ̀ sọ pé IG bóyá wọ́n gbé IG pamọ́ ní ọ̀fẹ́ kó rí ni o. Àbí wọ́n ní IG travel.
ó dẹ̀ pé very dark man náà wọ́n pé wọ́n ṣe gbogbo ẹ̀ kò rí very dark man. So very dark man, I'm saying it o wípé kò fún bàbá ní lọ́ọ̀yà kankan wọn ò dẹ̀ discuss anything nípa lọ́ọ̀yà ẹ jọ bàbá ò ní wá síta láti wá dìbọn kẹ because kó má tó lọ dá nǹkan mi sílẹ̀ peace lálá ń wá o. So anytime tí wàá bá lọ sábìjà sí a tún try kò rí very dark man tó bá wà available but as of today very dark man fún bàbá ní lọ́ọ̀yà kankan wọn dey discuss any issue together any issue concerning about lawyer or no lawyer please. So àwọn nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí ni ẹ kú ètò ẹ ṣeun ẹ máa gbé tó lọ. Thank you. Ẹ ṣé gan ni double green. Thank you so much. Mọ́mí títa yẹ kalẹ́ mà. Ẹ kalẹ́ mà. Ẹ kalẹ́ mà. Ẹ ra mà. Ẹ̀pẹ̀lẹ́ àwọn ọmọ mi ń kọ́. Àlàáfíà mà. Ẹ̀pẹ̀lẹ́ kalẹ́ o gbogbo ẹ̀yin panelists, my sister, trust no one. Ìyá Ọ̀yọ́ tí a ti. Ẹ kalẹ́ grandma. Ẹ kalẹ́ mà. Ṣé ẹ wà okay mà? My darling sexy me, good evening. Our daddy, Prince, ẹ ṣé gan ni sàá kú gbogbo gbà wá. And all my people, commenters, the good ones. May God bless all of us. Èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ náà ju pé mo fẹ́ join nǹkan tí gbogbo yín ti sọ àti general vengeance pé there's no need kí anybody try to divert our attention, or there's no need for anybody to try to hide under anybody's name or clean their name or to try, because gbogbo wa kọ́ ni ọpọlọ wa dorí kodò, ọpọlọ wa òyòrò ewu títí kà wá tí àwa use mọ́ internet jẹ́ pé ọ̀rọ̀ Mohbad náà ló gbé wa débẹ̀. At least we've learned so much about this case. So gbogbo ọ̀nà tẹ́ bá gbà àti àwa kan ti dúró pátápátá sẹ̀ pé a ti mọ gbogbo game yín. There's no need kẹ́ lọ gbé ìbílẹ̀ kan àbí gbogbo shenanigans tó wà láàrin gbogbo yín. We don't want to know, we don't care. Kò sí nǹkan tó jọ rárá. Mohbad mention this ọba. Ó dẹ̀ sọ pé wọ́n ní tó bá ti nà tó wá mention ọba pé wọ́n dẹ̀ ti mention pé wọ́n máa pa òun, pé wọ́n fẹ́ pa òun. And 3 months after, nígbà tó ń lé kiri yẹn, the boy was taken out. So látìgbà yẹn ọba jáde síta láti sọ fún wa pé òun ò mọ Sam Larry rí. Ṣe gbogbo ọ̀rọ̀ yìí ó kí ẹ lọ ṣe DNA, ìwọ ọmọ yìí Iyabo orúkọ mi jẹ́, lọ ṣe DNA. I'm ready to do it. Má bà orúkọ mi jẹ́, má bà orúkọ family mi jẹ́. Mo kò ṣe yẹn. Instead of that, ó embarrass ara ẹ̀ kiri, ó arrest everybody. So after doing all that, for the last going to 3 years now, wọ́n ṣe wá jáde síta. Ẹ wá ń sọ pé Saheed ìbílẹ̀ kan, ta ló mọ Saheed ìbílẹ̀ nínú nǹkan tá à ń sọ yìí? Ibo ló ti jáde wá lẹ́yìn ọdún 3? Kí náà fi wá pè? In fact, gbogbo is just getting more irritating. Àròdẹ̀ ń tà wá lára jẹ. Thank you, ma. So mo ti ẹ̀pẹ́ kí n tó dé ṣe bọ̀. Me coming to hear this, mo ti rí tí Lizzy tó kọ́ tí kò dárúkọ ẹ̀ bó gbé sẹ́gbẹ̀ẹ́ mo ní. Please, kí ni gbogbo rádaràda wọ̀nyí, for God's sake, tẹ́ bá ń ja ìjà yín, ẹ̀yin ẹ continue láti máa jà. Don't even go there.
because we are not all stupid. Gbogbo game yín, gbogbo ẹ̀yin bloggers, gbogbo ṣe ń ja fracas yín. Okay, please face that. Ẹ ti ń da bàbá yìí láàmú. It's only the grace of God that is actually upholding him. But now for you now to come, nígbà tí Wùnmí ti mọ̀ pé òun ò lè hide mọ́. Ẹ wá rí i pé kò sọ́nà míì tẹ́ fẹ́ gbé gbà. Ẹ tún wá lọ gbé èèyàn kan Saheed ìbílẹ̀. Nínú gbogbo ìta ń sọ, please stop. Because kò tiẹ̀ kò jáde rárá, and we are not accepting it. Kí ló fa gbogbo òsì? Kí ló fa gbogbo rádaràda tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí gan? Kí ló dé? Bó ta la ṣe gangan, ta la ṣe àwa Nàìjíríà? Kí ló dé? You know, this is an insult actually for all of us tí tara tí gbogbo wa ò lè sùn. Àwa ìgan gbó akú ọ̀rọ̀ yẹn sáyà, ọmọ yẹn gan ó ń yọ sí wa lójú oorun, not in a bad way. Because ẹni mo padà lọ bá ọmọ yìí lórí ní ojú ní ìlú mi ní Kogi lọ́hùn. I said it on So Baby the other day. I'll come down. I'm coming. Thank you. So, mo wá kí ló ṣẹlẹ̀? Daddy ẹ̀ ń wá ẹ̀ kí ló wá débi kí ló ń wá àwọn ọmọ ń kọrin. Wọ́n ń kọ́ láwọn lọ wo show ẹ̀ Angel Ìlérí. Ó dẹ̀ wọ́n wá pé wọ́n ń kọ́ àpá tí mo gbára mo fẹ́ lọ bá wọn. Ẹ jẹ́ kí n lọ wò wọ́n. Kálẹ́ nìyẹn bá dé bẹ̀rẹ̀. Mo bá dì ní àwọn ní Angel Ìlérí mà ní ilẹ̀. Gbogbo wọn they were so happy náà wà láàrin wọn. Bá ní mo fẹ́ rí I want to talk to him. Bá lọ bá gbà Daddy ẹ̀ ń wá ẹ̀ gbogbo everybody. In fact, wọ́n ti wá ẹ lọ sí abroad, wọ́n wá ẹ lọ sí Amẹ́ríkà. Wọ́n rí ẹ ló wá ní ó bá rẹ́rìn. Ló bá ní mo ní rárá. Ó ní obìnrin kan táwọn jọ ń gbélé face me and face you. Wípé ó bímọ tó pọ̀ but bàbá wọn pọ̀ kò mọ which one. Pé wá fẹ́ ṣàkóbá fáwọn. Ní òun àti ọ̀rẹ́ òun làwọn bá sá kúrò torí àwọn gbọ́ pé ó fẹ́ ṣàkóbá fún àtọ̀rẹ́ òun. Mo wá ní ó ṣe sọ fún bàbá ẹ̀ ó sọ fún Daddy oní Daddy máa padà mọ̀. Oní Daddy máa mọ̀. Ó ní kí n máa wò ó ní Daddy máa wọ̀ ókè ó ní mọ́mì ẹ máa gbádùn music lọ. Ẹ máa gbádùn music. Mo ní máa gbádùn ẹ̀ bọ̀ please go and make your dad comfortable. Jẹ́ kí Daddy ẹ mọ̀ pé ó wà níbí. So nǹkan tá a jí ni mo ní ẹ gbà mí. Láti odidi kìíní so that was the second day tí Wùnmí tó make that stupid speech yẹn. So I was so mi ò lè sùn níbi tí kìíní yẹn kà mí lára dé. So àwa kan wà sí dúró. Ẹ wá sọ pé ìbílẹ̀ kan. Because we ask ẹ̀bẹ̀rẹ̀ pẹ̀lú yín sẹ́, you can't hide. You cannot hide, Wùnmí. Baba Mohbad is going to get justice. So rí DNA tó ń sá fún yẹn. Irọ́ ló pa. Ìwọ ọba igan tí ẹ ti bàjẹ́. Ẹ bá lọ gbé Saheed kan wá láti Mecca tó tiẹ̀ tún ṣe ti bílẹ̀. But please stop playing with our intelligence. Because it's not working. It's so annoying too. I say, Goni, this is all what I just want to say. Thank you, ma. Honestly, and I pray that will be it will be so, it will be done. Bó ti ṣe sọ lójú àlá yẹn, bó ti ṣe máa ṣe rí nìyẹn. Pé bàbá mi ò àmì mi ò pé bàbá ò máa get. In fact, mo wà convinced pẹ̀lú àlá yẹn. Ẹ ti understand pé bàbá ò máa mọ̀ pé ẹnìkan pé nǹkan táwọn jọ ń gbé face. Yeah, ó ní face me I face you. Ó wá fẹ́ ṣàkóbá fún àwọn. Yeah, pé ó fẹ́ pé ó bímọ tó pọ̀. Wípé ó fẹ́ àwọn gbọ́ pé èèyàn kan sọ fáwọn pé ó fẹ́ fi àwọn ọmọ yẹn ṣàkóbá fáwọn. Àwọn ò dẹ̀ mọ̀ anything. Dípò àtọ̀rẹ́ òun yẹn àwọn bá sá kúrò. Wọ́n wá ní látòdìdí ibẹ̀ Èkó wá sí Kogi lọ́hùn yẹn. Mo ní lọ jẹ́ kí Daddy ẹ mọ̀ pé torí wọ́n ti wọ́ ẹ kiri wọ́n ti wọ́ ẹ lọ sí abroad. Àti mo jí mo ní ó ga wà alágọ̀ ọ̀bọ̀ ó mì pé ẹ̀yin ò sùn lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀ nìyẹn ò bọ̀ torí I was really so pained.
pẹ̀lú bọ́mọ yẹn ṣe jáde tó because ó ń attack bàbá ẹ̀ ó wá dàbí kó ń fi gbogbo wa ṣe yẹ̀yẹ́ kí nìyẹn dùn mí. ó ń fi wá ṣe yẹ̀yẹ́ ni ó la máa wà òkè ó la máa wà òkè ọmọ yẹn ń fi wá ṣe yẹ̀yẹ́ ni ó la máa wà òkè. a máa wà òkè a máa padà wà òkè nígbà tá a bá rí nínú ẹ̀wọ̀n. Of course. So Eshema, thank you so much, ma. Breaking news. What an interesting thought. Monkey Google. All the panelists, trust no one. Yo, Prince, Titayo, Sexy Me, the host, and people at the You see, the issue of Ibile is just simply the same thing as tomorrow, if this case is still pending, another thing could come up, how much you join. But don't let us forget that the first person that when you also pay Onyomo in Sam Larry, later on, Utuyao, Udakaya Anyan, Utuya Antony Oba, Utuya Antony spending. That is, I've known who owns the child is not really what should come right now. What is needed to be established first is that Mohbad is not the father. That's the first stage. Then the next stage, who owns the child? Then we can now say, okay, to this, to that. Even those who committed the coup, because it was a palace coup, few people knew about it. After it was executed, then other people were brought in for cover-up. Either nurse, either Oba, either Ijoyi, either this or that. All the people that were involved all together later, they be last person, because if you look at the hierarchy of the coup, the last call to participate in the coup was the nurse. And those who started the whole thing to get that boy down, they were not at least minimum of 7 people. Even if Ibadan execute kini yen, teba wo gbogbo story wọn láti lẹ̀. Ibadan execute kini yen. Even go àwọn kan wà nínú ilé pẹ̀lú wọn lálẹ́ ẹjọ́ yẹn, tó mọ̀ pé kini yen máa ṣẹlẹ̀. Gbogbo tó ti ṣẹlẹ̀ tán, àwọn kan ò lè yọwọ́, torí wọ́n ti threat wọn pé since tí wọ́n gan wà bí, wọ́n lè ní wọ́n gan ló ṣe. So everybody has to go. They have to blend everyone along. Wherefore, what is important is to establish that and you don't, if people are saying do this, I want to relate more. I want to involve Kini. Thomas or maybe look into this direction. They are not saying you should cast away any information you have at hand, or they are not condemning. Lizzie Bansope Pile is still part of investigative analysis. And there's no doubt if you put this thing on the table on a clean slate, Emaripe, from the beginning to the end, Iyabo is always involved. And the last video, the very recent video of Iyabo being in a certain office, not only shows that
a certain Ibile in the picture could be involved in the process. There was even the picture of the governor, who earlier said, she Mohbad lo makako kuni. And we even saw the deputy governor, Mohbad enjoying. These are the personalities. They were called in for cover and still covering today because of that event. Tẹ́ni tí n bá fẹ́ ṣẹlẹ̀ nísìn, tí n bá fẹ́ ṣe party, àbí mo fẹ́ ṣe birthday, àbí mo fẹ́ ṣe anything, tẹ́ni tí n bá fẹ́ ṣẹlẹ̀ whereby that involves a group of people. Thought yẹn inú èèyàn kan, inú one singular person kankan ló máa ti wá. Kí different parties tó máa get involved, bóyá àwọn aláṣẹ, àwọn tó máa dáṣọ, àwọn tó máa ṣe gbígbé, àwọn dignitaries tó máa fi wá bẹ̀, tó máa fi wá the event. The idea to get Mohbad down came from a particular source, which the wife was, and very much, if you look at what is on the table, is of the know-how, because Iyabo ní pé láàárọ̀ ọjọ́ yẹn gangan, tó kú yẹn gangan, tí gbogbo wọn sọ̀rọ̀ yẹn gangan, ìyá Mohbad náà wà ńbẹ̀ náà láàárọ̀ ọjọ́ yẹn, ìyá Mohbad náà wà ńbẹ̀ tó ti kú yẹn gangan. And the story nurse, ìrọ̀lẹ́ tó dé, Mohbad was alive according to the nurse story. So we shouldn't use the issue of Ibile or no Ibile. Lay our hands, hold it firmly on the culprits. Gbogbo àwọn yẹn secondary nìyẹn. Either àwọn Ibile o, àwọn ọba o, àwọn nurse o, àwọn gbogbo àwọn yẹn attaché. After tó ti execute plan. Bóyá as a result of ẹni tó fún kíní lóyún tó lọ́mọ supposedly tó lè wò pé eléyìí ti ṣẹlẹ̀ ó máa benefit ẹni tó lọ́mọ náà tó náà bàbá àwọn cover up. Wọ́n invite ẹni tó lọ́mọ náà sínú game yẹn. Ìyẹn náà ló power àti cover up. Gbogbo wọn ló máa jẹyẹ. But the problem is, tani individual tí Iyabo sọ pé òun fi orúkọ bò láṣìírí. These are the narrow paths we should be talking about. Onílàárọ̀ yẹn jọ ń jọ yẹn gangan, tó ń sọ̀rọ̀ yẹn gangan. Ìyá Mohbad wà ń bẹ gangan, ìjọ àárọ̀ ọjọ́ tó kú yẹn, ẹnìkan wà nù wọn tó ń forúkọ bò láṣìírí. And the nurse story tó ṣẹ̀ wá gbé wá láfta tí kò sí anything about the nurse lẹ́yìn 8 posts lórí tí Wùnmí ṣe lórí Instagram. Does it fit into láàárọ̀ yẹn gangan? From the same person that said Mohbad died in the house and the same person that said Omowummi Mohbad, to the extent put lost Loni Pussy, she's actively involved. So don't let the issue of Ojoba, Kujoba, Ojebile, Kujebile, gbogbo àwọn yẹn máa wá naturally ni. That's why I say we should take more cognizance and more energy, which I think very recently is next to
more energy should be put into criminal aspect of it. Because recently, more energy should be put into criminal aspect of it. Though both are important, both DNA and I think the DNA is even the cat. And the cat, the king be queen man jokuli. The horse, the man waju, the man cat law. And we shouldn't put the cat before the horse. As royalty, as homely as the cat is, it's always behind. As the owner sitting in the cat, while the horse is always in front. DNA, to ba ma to ashiri anything, and longevity to ma wa lórí, to ba te ma to ashiri anything, èèyàn bí méjì mẹ́ta ló ma wà visible, ló ma wà involved, and crack down and every other thing, delay and all that, could also come at play. But its focus is put to the criminal aspect of it. Criminal aspect of it might involve nothing less than over 20 people. Nígbà tí criminal criminal láti máa rí DNA, criminal láti máa rí ọ̀rọ̀ ó ṣe property kò ṣe property, criminal la máa rí ọ̀rọ̀ criminal ni ọ̀rọ̀ royalty máa ti jáde, criminal ni DNA máa ti jáde, criminal ni àwọn tó ń jọ lọ party àtàwọn tó ń jọ lọ party, àwọn tó súnlé àtàwọn tó súnlé, àwọn gbogbo phone call, gbogbo kíní. Why Lord? So what they try to do is to suppress the criminal aspect of it while they delay, have a hold on the DNA. So when the thing, the Baba should just try as much as possible and fight the DNA out. And even like 48 hours ago, Lizzie said she's ready to sponsor the DNA if need be. And even likewise, work. Nearly work. No, when I say sponsor, mean maybe financial, it's a family matter. But I mean, to get the know-how of how the thing will be done in favor of Baba. Because sometimes if you look at it, since he's saying Ibile, and some others are saying Oba or something like that, so it's controversial. It won't be open-ended. But sources like that, if they say they have interest, when we are dealing with something, Tabari want to strong in society, want to favor our for because the more the merrier and the stronger we become. Because they are bringing more soldiers, more generals into their fold to make themselves stronger. So that I know that we welcome into our fold to make our sides too more stronger. Then we will meet in the victory is for Baba Mubad headlong. The victory is for Baba Mubad. I won't sing. Only judge give veto power, and this is what we discussed a couple of weeks ago before the 3-3 equation. Veto power. Oh, it can be. The case should be moved to higher court if possible, and let everybody. And it's a fact. There's a standby lawyer from VDM, but that one is not something for social media. Yeah, I can confirm that to you. There's a standby lawyer from VDM, but that's not for social media. Standby lawyer, but the lawyer, or it wasn't that the VDM has given Baba Mubad lawyer.
No. Baba Mohbad has not given, I mean, VDM has not given Baba Mohbad lawyer. The stand of VDM is that that does not. No, nǹkan tí VDM tó lè ní pé ó fẹ́ kàn ṣiṣẹ́ pẹ̀lú lọ́ọ̀yà o tóun bá fẹ́ dá sí. Hello, breaking silence. I'll be breaking news today. Look good breaking news ni mo gbéra. Breaking news. Good evening. Sorry, ṣé ìwọ ló pe very dark man tó sọ fún ẹ ni àbẹ́yàn ló sọ fún ẹ? Ẹ má wọrí náà. Ẹ má jẹ́ ká spread the narrative tí a bá mọ sources. I've not spread anything. I've not given any information. I just give an hint. Bàbá ní òun ní lọ́ọ̀yà. Ẹ bí pé tó ti pe bàbá àbí bàbá ti pè. So please, as of today, very dark man tí sọ fún bàbá kò fẹ́ fún lọ́ọ̀yà. Okay, let me return to the question. Ẹ̀yin náà pe bàbá tí bàbá sọ fún mi. Èmi ti pe bàbá, mo ti pe bàbá. O lè ní confam fún ọ ẹ. But bàbá ò ní wá bọ́ síta láti wá máa decline any issue lórí social media mọ́ because of controversy. But báwo ni máa ṣe believe pé ti pe bàbá? Èmi ti pe bàbá. Anyway, there's a competent man. Èmi ti pe bàbá. I'm saying it open and clear on social media now. All right. So a ní fẹ́ fi àmì fàágùn sí yẹn ṣó ti eyín bẹ́ẹ̀ yẹn, but èyí tó ṣe kókó ni wípé you see this case of pé kinní kan Saheed bílọ̀ kò ṣe bílẹ̀ yẹn because you know that kind of thing èmi ò kí ń fẹ́ promote. Tẹ bá dórí péjì mi bóyá lálẹ́ ni mo kàn ṣẹ̀ṣẹ̀ láyé ni mo kàn post ẹ̀ sórí Facebook mi ẹ rí pé látàná èmi post ẹ̀ because èmi ó lójú nǹkan tí mo máa ń sáré bẹ́ sí ẹ ti understand. Mo kàn post ẹ̀ lálẹ́ ni mo ṣẹ̀ṣẹ̀ post Saheed ìbílẹ̀ yẹn mo kàn ṣẹ̀ṣẹ̀ post ẹ̀ but ó ní bóyá post ẹ̀ so irú nǹkan bẹ́ẹ̀ yẹn because ó máa ń jẹ́ distraction ẹ ti understand because you cannot just from láàrin kan kájọ a máa gbọ́ pé nìkan ni kíní kan ìbílẹ̀ no because nísìnyí báyìí kíní ti dàtìjú ó ti dàtìjú ẹ̀gbọ́n kan tí ẹ̀gbọ́n kábíyèsí sọ agbọ́n kan tó sọ agbọ́n náà pé ó ti dàtìjú pé kí ni ká ti gbọ́ ó ti dé ẹni tó fi joyè àwòdì tí ó lè gbẹ́dìyẹ kí ni ká ti gbọ́ pé àwọn tí wọ́n ní kó máa jẹ ọba lé lórí gbogbo wọn ló ti fowó kó gbà nídìí tété pé kí ni ká ti gbọ́ pé kò easy fọba láti jáde pé kí ni ká ti gbọ́ ọmọ aláṣẹ́wó ọmọ ògbóró pé kí ni ká ti gbọ́ wípé ọmọ tí Samilare ti dó àdókù Samilare òun ló wá pàṣẹ àjẹgbẹ ẹ ṣàgbọ́ bí wúmà yẹn ṣe sọ ìyá ọba tí kì í ṣe pé bóyá èmi mo sọ. bí òwe sí gbọmọ wa Nàìjíríà bí òwe sí gbọmọ wa Nàìjíríà nǹkan tó ń jà ràn nǹkan tó ń lẹ́kì kì í ṣe nǹkan tó jẹ́ pé nǹkan kékeré o tó yẹ ibi my mom has a beauty. So ọ̀rọ̀ yẹn ti wà nílẹ̀ ti pẹ́ ọ̀rọ̀ yẹn ẹ jẹ́ ká wò ọ̀rọ̀ yẹn tó máa sọ wípé tí àwa bíi márùn-ún sí àbí àwa bíi mélòó tá a bá ń gbé nu yàrá ẹ̀ má ṣó ti eyín tá a bá ń gbé nu yàrá ẹ̀ kí nǹkan dẹ̀ wá miss wọn ò dẹ̀ tí mẹ́rin tó gbé nínú wa ẹ jẹ́ bìlíìfì pé ṣé ẹ rí ẹni tó gbé yẹn ẹni tó jí kinní yẹn láàrin àwa bíi márùn yẹn wọn ò tí ní challenge ẹ pé ìwọ ló jí o
wọn tí ní challenge á ti máa challenge ara ẹ̀ á ti máa fún yín ní àwọn attitude kan tẹ́ máa fi mọ̀ pé ẹni definitely ẹni yìí ló jí kìíní ṣó ti yé yín ẹ ti máa rí lójú ẹ ti máa rí níṣesí ẹ òun gan lára ẹ máa yá jù láti máa sọ pé àṣẹ ti rí kinní yẹn ṣá ti rí ẹ jẹ́ ká wá ọ ẹ jẹ́ ká ṣe gbà ẹni yẹn tó di yẹn gangan òun látún wá fẹ́ máa ṣe ní ìṣe pé bíi pé òun gan ló pé òun wà concerned kí ni mò ń sọ ni pé ṣe rí àtìgbà tí wọ́n ti sọ̀rọ̀ bí Elégùṣì yìí àtìgbà ẹni epo òkè bí eku mọ́sẹ̀ àtìgbà ẹni ẹyẹ òkè bí ẹyẹ mọ́ àtìgbà ẹni àti rí àwọn olórí láàfin àtìgbà yẹn òun ní ọba Elégùṣì tí ń ṣe bẹ́ẹ̀dẹ̀ tó fi jẹ́ pàwọn nìkan ló ń ṣe bẹ́ẹ̀dẹ̀ kí ló dé. ìgbà yẹn la rí wípé ọba Elégùṣì lọ sí function kan tó ń wò kàmìkàmì tó ń wò tìfúnra tó ń wò bí ẹni tó fẹ́ bí olè akáwù tó ń wò bí ẹni tó ń wá dírẹ́sì kiri débi wípé àwọn kọ́pà méjì wọ́n ṣe rí tó yan lókèrè báyìí wọ́n fèrè sí ni pé àwọn eléyìí ọ̀tayé táwọn àbí táwọn táyé ni. ẹjọ́ máa mú notice kan notice ní kan. so ìfura ti fura. mi mọ̀ bí àkọ́ kéèsì Mohbad bí Mohbad tó kú nígbà yẹn ní Lẹ́kì gbogbo eré àwọn láti Gàdé lọ sí Ọ̀sápá London yẹn ó máa ń bọ́bù lálẹ́ ó máa ń bọ́bù àwọn èèyàn sì máa ń rìn gan but last time tí mo lọ yìí ṣe ló máa ń dá bóyá ìlú máa ń bá àwọn èèyàn àti jáde ní àníṣe mo ní epo òkè bí epo mọ́sẹ́ ẹyẹ òkè bí ẹyẹ mọ́ àníṣe wọn ò jẹ́wọ́ ikú tó pa Mohbad wọ́n dẹ̀ fẹ́ gbé nǹkan wọ́n fẹ́ gbé ẹrù tí ò ń ṣe mu ti Mohbad lé lórí nǹkan lè rí bákan náà mọ́ kò pọ́síbù eléyìí ò ń ṣe pé bóyá ká dọ́gbọ́n sí i ọ̀rọ̀ eléyìí ò ń ṣọ̀rọ̀ ọgbọ́n ká ní wọ́n ti jẹ́wọ́ ni pé bó ṣe rí rèé pé Wùmí pa Wùmí ló pa Wùmí ló ṣe gbá ọmọ tó wà lọ́wọ́ Wùmí kò ń ṣòun ló lọ mọ kò ń ṣe Mohbad ló lọ tó bá ti jẹ́wọ́ because wọ́n rí bí bàbá Mohbad wọ́n rí bó ṣe ń dààmú bó ṣe ń fòrò ọkàn wọ́n rí báwọn èèyàn ṣe ń gbẹ̀mí ẹ̀gbóná lórí cyberspace ó máa dún ọmọ yẹn fine ẹni tó bá ti kó ti lọ nìyẹn that's the belief of the our Christians ó ti lọ but mi rò pé lè lọ mi rò bẹ́ẹ̀ because wọ́n ti da bàbá Mohbad láàmú jù ẹni tó pọ̀ ọmọ gan ṣé wọ́n dà láàmú tó yìí wọn ò ní mú ẹni lọ sọ́dọ̀ ẹ̀ rárá ẹ̀yin wá dúró rọ́tọ́mọ ipa ẹ̀yin wò bí ọmọ yìí bó tún ṣe ń parọ́ fún bó ti ṣe despite the fact pé àwọn bíi Papa Bimbo nǹkan yẹn tó ń pe àwọn láàbù yẹn tó ń pè é tó ń rí i pé irọ́ lọmọ ẹ pa pé cancer lab àti láàbù tí wọ́n ti kí ń ṣe kínní òun ni wọ́n náà sọ pé àwọn fẹ́ gbé specimen lọ rí bí wọ́n ṣe dráàgì Wùmí ni wọ́n dráàgì ẹ̀ bàbá Mohbad tẹ́ pé ó lọ wá real lab ẹ̀rí bó ṣe wọ́n sì ń dráàgì bàbá Mohbad so ṣe wá bìlíìfì pé inú Mohbad máa dùn inú ẹ̀ ò lè dùn ká ní pé bóyá lóòótọ́ ni ó ní pòkú máa ń wẹ̀yìn àbí nǹkan kan ṣá inú ẹ̀ ò dùn eku ò lè kébéku mọ́ ìyẹn tí ò bá pa gbogbo ọmọ tó wà nínú ilé bàbá Liam tí ò bá pa wọ́n díẹ̀ ló máa kù díẹ̀ lá kù because tìtorí ọmọ tó ṣe fẹ́ gbẹ̀mí lẹ́nu bàbá òun yìí kò ní gbà ó máa fi wọ́n lákàlàkà ni ẹni tó bí Liam yẹn
ó máa fi ayé ẹ̀ làkàlẹ̀, kò ní jẹ́ kí eku kébi eku mọ́sẹ́, kò ní jẹ́ kó ní ìgbésí ayé tó rọrùn, ó máa dàbí bí alien ní àárín àwùjọ, ó máa dàbí immigrant láàárín èrò níbi tí wọ́n bí sí, ó máa dàbí immigrant ni. Òun gan máa wo rẹ̀ báyìí lẹ́sẹ̀ rí pé kò ní wà secured, òun gan ní wà secured because ó lẹ́jẹ̀ lọ́rùn, ẹ̀jẹ̀ yẹn dẹ̀ kígbe kó easy. It is a natural phenomenon. Òun ṣe nǹkan tẹ́ pé ó máa dọ́gbọ́n sí, wọn ò lè dọ́gbọ́n sí. Tẹ́ bá ní pé kẹ́ ẹ dọ́gbọ́n sí pé kẹ́kọ̀ọ́ tẹ dàbí èèyàn bí pé kẹ́ wà láàárín àwùjọ àwọn ènìyàn, kò ní pọ́sí ẹ̀ ní ṣe ju bá bí 2 minutes. Ẹ lè ṣe pé kẹ́kàn disguise, kẹ́kàn ṣe bí pé inú yín dùn, inú wọn ò lè dùn tó 2 minutes. Kò lè rí bákan náà. Bàbá Liam ò lè gbádùn ayé mọ́. Ẹ gbà tẹ́ gbogbo bó ṣe ń fi owó ra oríṣiríṣi, fi owó ra gbá, ra George, ra kinní kan, nǹkan tí Wùmí bá ti fẹ́ náà ṣe, nǹkan tó bá ṣáà ti decide, kí ló fẹ́ tó bá ti múyàn wá pé kán bò òun wá bá mu. Ṣó ti yẹ yín bẹ́yẹn, inú wọn lè dùn. Eku ò lè kébé kó mọ́sẹ̀, wọn ò ní nígbàdùn sẹ́ until tó bá tó jẹ́wọ́. Ẹ mọ̀ pé àwọn míì tó máa ṣe àwọn tó máa ní ẹ lọ jẹ́wọ́, ẹ má ṣe nǹkan míì mọ́ ju pé kẹ́ lọ jẹ́wọ́ lọ sẹ́. Ẹ rí gbogbo nǹkan yín tó ti sọnù á padà wá. Wọ́n sọ fún wọn pé ẹ lọ jẹ́wọ́, ẹ jẹ́wọ́, àmì lè ṣe àkíní, ẹ lọ jẹ́wọ́. Nǹkan tó ń dààmú bàbá Liam títí dè nìyí, kó jẹ́wọ́, kó bọ́ síta, kó jẹ́wọ́. Ẹ má bínú, èmi mo wà, ọwọ́ mi wà lára àwọn tó pa Mohbad. Èmi mo bí ọmọ yìí, èmi mo bímọ yìí. Ẹ jẹ́ kí bàbá Liam kó bọ́ síta. Bóyá nǹkan ò ní change fún, ẹ jẹ́ kó bọ́ síta, but kò ní lè bọ́ síta. Ó dẹ̀ máa fìyà jẹ òun náà. Bí Wùmí ṣe fara ní Mohbad, bí bàbá Liam ṣe fara ní Mohbad nígbà tí Mohbad wà láyé, tí Mohbad ò lè sọ̀rọ̀. Mohbad ń fi ìrora jẹ oúnjẹ ọ̀tá ẹ̀. Ó ń fi ìrora ń bá ọ̀tá ẹ̀ gbénu ilé. Ẹ mọ̀, lọ́rọ̀, ẹ ní sè nínú ilé. Mohbad ò ní sè nínú ilé. Mohbad ò lè sọ pé àníṣe ọmọ ó yá gbé ọmọ lọ fọlọ́mọ ọ̀nà èkúdè tó bá jẹ́ pé ibi tí ọkùnrin yẹn tó ti jẹ́ ọkùnrin tó ti dúró tó stand tó ti gẹ́ẹ̀tì pé nǹkan ló lọ́mọ bí kò lu obìnrin yẹn bí kúkú bí yíyẹ á sọ fún pé ó yá gbé ọmọ padà lọ síbi tó ti wá. Wọn ò bí Mohbad dá kó try ẹ̀. Wọn ò bí dá kó try ẹ̀. Òun lè ṣe rí Mohbad tí Wùmí máa gbé ọmọ pọ̀ sẹ́yìn Mohbad á ní kó tún máa ru àmàlà. Ẹ wo torture. Ọmọ yẹn wà tortured till death ni. Á so ọmọ àlè yẹn, á so ọmọ Mohbad lẹ́yìn ni. Á so ọmọ lẹ́yìn, á tún ní kó ru àmàlà káwọn méjì jọ jẹ́ bí ìsẹ̀mó bí nǹkan kan. Á ní káwọn méjì jọ jẹ́, á tún bẹ̀rẹ̀ sí ní máa ru àmàlà. Wọ́n lo Mohbad títí tó fi kú ni. Wọ́n ìrora sọ báwo ni ó ṣe máa ṣe ní ìrora. Bàbá Liam ò lè ní ìrora, kò lè gbádùn ayé ẹ̀. Nǹkan ò lè rí bákan náà mọ́. Ó máa lówó lọ́wọ́ but ó máa jẹ nínú ìnira. Á máa jẹ oúnjẹ yẹn nínú ìnira because ìnira náà ni Mohbad tó jẹ. Inú ìnira ni Mohbad wà tó fi kú. It is nǹkan tó wà natural ni. Because kò lè jẹ́wọ́.
téèyàn bá jalè sì tó jí nǹkan kan tá ìdẹjọ wà nílé tó jí nǹkan ẹ mọ̀ pé èrè ọkàn ọkàn yẹn máa ṣe gbìn ọkàn yẹn máa ṣe gbìn ẹni tó ní nǹkan tó bá kọjá báyìí tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ yẹn ẹdẹ jókòó síbẹ̀ ẹ máa rèé pé bóyá ọ̀dọ̀ yín ló ń bọ̀ ẹ máa rèé pé bóyá ọ̀dọ̀ yín ló ń bọ̀ fẹ́ wá ṣáàchì yín nǹkan tọkàn yín máa lọ tó ibi tọkàn yín máa lọ yẹn pé bóyá ọ̀dọ̀ yín ló ń bọ̀ ẹ máa bẹ̀rù nǹkan tó ṣe bàbá Liam kò lè gbádùn ayé ẹ̀ ó bìlíìfì pé bóyá wọn ò rí òun kò dẹ̀ mọ̀ pé ẹyẹ tó ń fò lókè kò mọ̀ pé wọ́n ń rí abẹ́ òun kò mọ̀ ìnira ló máa pa bó ṣe wà yẹn stroke ló máa pa because ọ̀rọ̀ dùgbẹ̀dùgbẹ̀ wà nínú ẹ̀ kò lè sọ jáde ní. Bàbá sọ pé nìkan bàbá ní pé òun ò ní kí jáde kò claim ẹ̀. Mama bàbá ní pé àwọn ò ní kí Wùnmí kó má lọ ṣe DNA kí gbogbo wọn kán má lọ ṣe DNA wọn àtijọba àti gbogbo wọn kán lọ ṣe DNA òun ni pé wọ́n jẹ́ káwọn ṣe tiwọn. So what is most important is to establish that bad is not father is not. Nítorí pé bàbá dúró lórí ọwọ́ wọn wípé àwọn fẹ́ ṣe tiwọn òun lélẹ́yìí tó túbọ̀ síta distraction yìí o ọ̀tá ò fọ́ o ọdún mẹ́ta tí mo bá ti bímọ láti bí 3 years ago yẹn sì kí n ti bímọ láti gbà yẹn ọmọ yẹn gan ti máa pe kíní ṣé mi ti màá tún ti fẹ́ máa wá àti lóyún mi yes màá tún ti máa wá àti lóyún mi. wọ́n dẹ̀ lọ gbé Wùnmí straight up tó bá gbé Wùnmí Wùnmí máa jẹ́wọ́ gbogbo àwọn tọ́jọ́ wà involve àtòyún o àti ikú àti gbogbo ẹrù àti gbogbo. So ẹ lè rí pé bóyá ẹ máa ṣẹ̀rọ pa àwọn òṣèré ń bì àṣeré even tá a bá ń bára wa jà gan we no dey play ká lè keep ara wa ká bá lè wà relevant nínú justice yìí as in relevant tí mo sọ ni pé ká bá lè jẹ́ kí justice for Mohbad ṣì wà relevant lórí Black Apple bá a ṣe máa ṣe títí tí kinní máa fi lọ nìyẹn tí regime second regime Tinubu tó máa ṣe a máa gẹ̀ẹ́tì ẹ̀ Yorùbá lè fún wa justice Tinubu regime a lè rí justice nínú Tinubu regime ẹ má jẹ́ ká tanra wa torí wọn ò ní fẹ́ ni wọ́n máa pàdé mọ́ débi wípé wọn ò ní fẹ́ kí àṣírí ẹ̀ tú síta nǹkan tí ìṣòro ẹ̀kú ni bọ́n ṣe wà yẹn wọ́n prefer kán bá àṣírí yẹn kán bá kú they don't care because wọn ò fẹ́ kó jáde síta wọ́n believe pé ohun tó bá ti dé kò tún ní ríta máa bá àná ṣe sọ bọ́tẹ́lẹ̀ ti ríta rẹ̀ tì nǹkan tó fi mú Mohbad láti ríta padà ẹ wò ó kínní kan ló ṣe o ẹlẹ́dẹ̀ máa dọ̀yọ̀ ọ̀rọ̀ yẹn nìyẹn ọ̀nà ló jì o kínní kan ní bàbá so a máa rí bá a ṣe máa ṣe lélẹ̀ títí àtúnjà nínú ẹ̀ àtúnṣe oríṣiríṣi àtúnwọ́ra wa àtúnṣe gbà. mo rí pé a máa jókòó tì a máa ṣe kọ́ńtẹ́ǹtì míì tẹ́ni tí bá tún bọ́ síta ní Nàìjíríà àtúngbẹ́nu sí àtúnlọ ganu káàkiri àtúbá tún ti ganu tán àtúnpadà lé lórí bó ṣe máa ṣe jẹ́ nìyẹn bá a ṣe máa ṣe lo gbogbo 4 years yẹn nìyẹn because Tinubu ò lè fún wa ẹ má jà tanra wa àti Tinubu àti bàbá Liam àwọn méjèèjì wà ìtawó fún wọn wà bó ṣe rírè wọn ò lè já wọn. bá a ṣe máa ṣe wọn 4 years míì nìyẹn aganukiri alọlọlọlọ àtúnpadà wá pé
a máa kúrò ní justice yìí kò possible ẹ máa rò pa máa a lè gbàgbé yín tí yín tẹ́ ti ṣe gbogbo nǹkan tẹ́ ti ṣe wà níbí no story àwọn ìka burúkú according to ìyá ọba ó ní Sami Larry ló pàṣà jẹkù sí ọba Elégùṣì ṣiṣẹ́ ẹ̀gbọ́n ni tẹ́tẹ́ báyà sí ọkàn fi 100 ọba Elégùṣì yín lórí burúkú ṣé èmi nìyá ọba ni ṣé èmi nìyá ọba èmi kọ́ èmi ò mọ ìyá ọba rí mi ò mọ Elégùṣì rí mi ò mọ anybody wọn rí ìyá ọba ti sọ èmi ti mọ̀ pé a máa ṣe máa nídìí ohun ìyá ọba yìí ṣe evergreen until tí Mohbad bá torí justice tó wá lọ bẹ́ẹ̀rì ẹ̀ so agbágbé everything but for now ẹ máa ṣeré it's wicked ju people are so wicked people are just too wicked kí ló dé àwọn èèyàn wicked gan o wọ́n wicked gan wọ́n dẹ̀ máa cover kínní yẹn ẹ máa cover ẹ fẹ́ káṣírí tú ẹ máa cover kí ló dé tẹ̀ náà ṣerú ẹ̀ kí ló dé tẹ̀ ṣerú ẹ̀ kí ló dé tẹ̀ fi pa ọmọ lọ́mọ ẹ tó jẹ́ pé ńgbà tẹ́ bá pa á tán ọkàn yóò ní balẹ̀ nǹkan tọkàn yóò bá ní balẹ̀ fún kí ló dé tẹ̀ fi ń ṣe why doing it ṣé kú ló kàn ni ẹ lè gba ọmọ yín kẹ́ sọ Mohbad sí kólóbó kó máa bá ti tiẹ̀ lọ kẹ́ sọ sí kólóbó ebi mo lọ́mọ mi kẹ́ sọ sí kólóbó òun ló mọ̀ bó ṣe máa ṣe lọ bóyá ó fẹ́ má rí ni o bóyá ó fẹ́ ó dàn ni o bóyá ó máa fún ọmọ kan lóyún kó jókòó tì ìyá ẹ̀ ni o kó máa lọ máa tọ́jú ẹ̀ síbẹ̀ ìfilẹ̀ kó ṣe ayé tiẹ̀ ìfilẹ̀ kó ṣègbésí ayé tiẹ̀ ẹ wá lọ pàdánù ẹ lọ pa torí ọmọ àlè mọ̀ pé torí ọmọ àlè lẹ ṣe páṣá bọ́mọ yẹn ṣe ń dàgbà sí ní ilé alọ́ba ṣe tí ò ṣe rójú sí irú ọmọ àbàmìwò nìyẹn bọ́mọ yẹn ṣe ń dàgbà sọ ní tílé ò báyìí tí dàrú ọmọ àlè bẹ́ẹ̀ ni ò tí dàgbà báwọn ṣe ń sọ tọ́mọ àlè bá wà nínú ilé kan tínú ilé ẹ̀ ṣì ń tòrò ọmọ àlè ibẹ̀ ní ìdàgbà immediately tó bá ti dàgbà ẹgbẹ́ ọmọ iṣẹ́ ń dàgbà sí ìdílé alọ́ba tí ò ṣe ní peace irú ọmọ wo nìyẹn àbí ṣòbò lábàṣà ọmọ. So bó ṣe rí nìyẹn o èmi ò ní ever promote that idiot kí ló kàn ní ẹni tá a ti ń gbọ́ látijọ́ iná òun náà la máa tẹnu mọ́ ẹni tá a ti ń gbúrò ẹ̀ látijọ́ ìtàn ní bàbá Liam wọ́n ní òní bàbá Liam pẹ̀lú oríṣiríṣi nǹkan tó so mọ́ èmi ò lè ever divert ara mi ò níbo èmi ò kí ń wá diverted easily bẹ́yìn. Èmi ò ní sọ pé kẹ́nìbọ̀dì má sọ pé mo á fẹ́ máa polongo ẹ̀yìn láàyè possible it's never possible oríṣiríṣi. ẹ fẹ́ wọ àwọn tó wà sálẹ̀ láti àwọn àlọ́ sí nǹkan tí mo kàn wá sọ náà nìyẹn because yọ̀ọ̀yọ̀ kí ni yóò ṣiṣẹ́. Mo ní kíní yọ̀ọ̀yọ̀ ò ṣiṣẹ́ kíní yọ̀ọ̀yọ̀ ń ṣiṣẹ́ o nẹ́tíwọ̀kì yín ni ò ṣiṣẹ́ yọ̀ọ̀yọ̀ mo ní kíní yóò ṣiṣẹ́ ẹ má bínú ẹ méè bínú o kíní yín ń ṣiṣẹ́ o kíní yọ̀ọ̀yọ̀ ń ṣiṣẹ́ o mo ní kíní yọ̀ọ̀yọ̀ ò ṣiṣẹ́ tálájì bá gbá mi mú ọ̀gá so kò jẹ́ bó ṣe jẹ́ láàrin yẹn kò jẹ́ bó ṣe jẹ́
ọba Elégùṣì òun ló wà on the hot seat. Ọba Elégùṣì òun lẹ̀gbọ́n wọn kọlù wọn out àdàwọn play ẹ̀ ni. Tó bá win ẹ sọ pé Kọ̀ǹfì ló ń drag ọba Elégùṣì. Ṣé tó kàn mí? Wàhálà tí yín nìyẹn. Ọba Elégùṣì òun la gbọ́ pé ó pass pé Sam Larry pass àjẹkù sí lọ́ọ́ máa jẹ. Ìtẹ̀ lówó lọ́wọ́ ẹ lè bọ́ sí campus ẹ lè bọ́ sí kíní Unilag ọkọ̀ ẹ bọ́ sí LASU kẹ lọ wọ àwọn ọmọ tẹsẹ̀ wọn straight kẹ lọ wọ àwọn ọmọ tí ẹsẹ̀ wọn straight àwọn ọmọ tó beautiful ẹ lọ síbẹ̀ kẹ lọ kọ́ ọmọ kí lẹ fẹ́ kí lè kù mélòó lẹ fẹ́ dó ẹ̀yin sì rèé mélòó lẹ lè ṣe ìyẹn tó kó yín gan bá ti wọlé ó kó yín á ti wọlé mẹ́ ó kó yín ti máa wọlé ẹ̀yin tó kó wọn máa wọlé lẹ máa ń ṣe ṣìnà jù kí n dúró ní ẹgbẹ́ jẹ́gẹ́jẹ́ yẹn máa bìlíìfì pé bóyá ẹ lè ṣe dẹ̀ lè ṣe kẹ́kàn dá tara yín nù kẹfì kó fi dọmọ ni irú yín lẹ máa ń pa ọmọ jọ irú yín lẹ máa ń fún obìnrin lóyún ìṣẹ́jú torí ẹ̀yin kàn máa ń dóbò lóyún ni ẹ̀yin tó kó yín bá ti wọlé yẹn kò sí pé kẹ́ dóbò for pleasure irọ́ mọ́ ṣe for pleasure you don't know how to do it mọ́ ṣe for pleasure because gbogbo ṣan yẹn ti wọlé kò ní sí ṣan kankan níta so kí wàá ní kíní ẹ̀dẹ̀ ní dúró lẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́dẹ́ yín àwọn ìyàwó yín tó mánéjì yín fi wọ́n lẹ̀ fi wọ́n sí ogod nínú ilé wọ́n máa rá bàbá wọ́n máa mú pílò dání ṣáyé nìyẹn òun lẹ̀gbọ́n yín sọ yìí wọ́n ní àjẹkù Sam Larry òun ni Sam Larry pass sí yín ṣó dá bẹ́ẹ̀ èmi kọ́ mo kúkú sọ mi ò mọ̀ yín rí mi ò mọ bókó yín ṣe rírì mi ìdébẹ̀ rí èmi ò dẹ̀wíṣà ti débẹ̀ torí okó tí ọmọ Haúsá bá ti dó jèríjèrí ló máa kún bẹ̀ yes okó tọmọ Haúsá bá ti dó jèríjèrí náà máa ń ní àìsàn wọn ní north báwo lè olúwẹ̀ṣẹ̀ máa ṣe dóko táwùsá ti dó àǹtí yín ní wọ́n pàṣẹ àjẹkù sí yín fámìlì yín dẹ̀ ní Sam Larry ẹ̀yin ẹ̀wògbà tí Elégùṣì bọ́ síta pé òun mú Sam Larry rí o elétù lórúkọ ẹ o kò jẹ́ Elégùṣì o Sam Larry náà kíákíá àwọn fake life ó sáré lọ yọ Elégùṣì kúrò lórúkọ ẹ ó fi elétù sí olórí burúkú Sam Larry sìn ó ti padà sí Elégùṣì tó ń jẹ́ tẹ́lẹ̀ tó ti padà sí santi fẹ́ máa lọ sí bábí 1.5 years tó ti ń jẹ Elégùṣì padà kálẹ̀ ń tàn ẹ̀tàn tẹ́ tanra yín títí tẹ́ rò pé ẹ̀ ń ṣayé olórí burúkú ara yín àwọn tọ́ọ̀bà ti lóko lábẹ́ yìí àwọn náà àwọn kí nọ́tìsì ni tí ráwọn olóko kárọ̀tì rí ni ẹjọba mi confam ṣe ti bólóko kárọ̀tì rí ẹ ti rí ṣe ti rólóko kárọ̀tì rí ẹ má sọ pé olóko lánìkan lè rí o ẹ má pààrọ̀ ìjẹ́nu irọ́ òkú ní kẹ má sọ ìyẹn ní kẹ má sọ rólóko kárọ̀tì rí mọ̀ pé àwọn ganan máa ń ṣe jura wọn lọ táwọn bá gbẹ mú tí máa gbẹ mú ìwọ ló fẹ́ ṣé ọmọ ẹ lè ṣe ọmọ jókòó léṣù wọn ò dẹ̀ lè ṣe jókòó léṣù olóko kárọ̀tì kì í lè ṣe jókòó léṣù ṣé wọ́n lè ṣe ẹ̀kọ́ ṣé olóko kárọ̀tì lè ṣe jókòó léṣù wọn ò lè ṣe but ẹnu wọn ló máa dùn jù tẹ bá ṣì bá ń sẹ̀rẹ̀ aláàjì kìtẹ̀ ni prince kò ń ṣe double prince wa o kò ń ṣe double prince wa o ẹ lè ní chairman
kò ń ṣe ṣáàmà yẹn o orúkọ iná máa ń jẹ́ yẹn ná ọ̀kan ní kúnlé ẹ̀ ló kúnlé alẹ́ máa lágbára gan-an ó máa lágbára gan-an wo àjẹ́wọ́ fún ẹ pé mo strong jẹ́ lọ wọ́n máa halẹ̀ obìnrin náà máa dà àjẹ́wọ́ fún ẹ pé mo strong jẹ́ lọ different style máa fún ẹ kìíní kan ni màá ṣe àwo màá tọ̀nà síbi ọkùnrin yẹn náà tó mọ nǹkan tó ń gbé sábẹ́ òun náà máa lẹ́nu wo wù mí tí mo bá gbẹ ẹ mú wo tí mo bá gbẹ sọtẹlì jókòó léṣe yẹn mo máa ń láìkè mo máa ń láìkè jókòó léṣe gbàtàn bá débẹ̀ ìṣó tán fẹ́ jókòó lé dà gbogbo ẹ tó bá dìde tán kò lè tó eléyìí lọ báwo náà ṣe fẹ́ ṣe jókòó léṣo irú àwọn yẹn kán ti bímọ ni kò sí pé bóyá ẹ̀ ń dó wọn for pleasure kò ń sí pleasure bẹ́ẹ̀ ọmọ pleasure ṣe dídó for pleasure no dídó irú wọn náà máa ń bímọ gan wọ́n máa ń bímọ o obìnrin tí ò bá tètè rí ọmọ bí tó bá lè wà fortunate àti pàdé olóko kékeré ẹ máa bímọ àwọn olóko kékeré yẹn ọmọ wà lára wọn bíi wọ́n máa ń lọ́mọ lára gan-an. Àti kọ́mọ́dù ti dé. Wọ́n ní kọ́mọ́dù ti gbáṣẹ́wọ́ ẹ̀ dé. Ẹ má kúkú ọ̀rẹ́. Òkúkú ṣọ̀rọ̀ aṣẹ́wó lélẹ̀. Òótọ́ ni òótọ́ là ń sọ. Nígbà tí ẹ̀gbọ́n ọba Elégùṣì Yorùbá nígbà tí ọba ní ọba Elégùṣì pẹ́pẹ́sẹ́ owó jàjẹkù Samilari mi ò gbọ́ rí láyé mi in fact the same family omi ti ṣì ó sì jẹ oṣù kódó àwé oríṣiríṣi so bó ti ṣe rí nìyẹn o Ọlọ́run máa ṣàánú wa àwọn ọkùnrin tí wọn kì í lóko yẹn ẹnu náà fi ń dógò ẹnu ni wọ́n fi ń dógò ẹgbàgbé ọkùnrin míì tẹ̀ máa ń da tó bá sọ pé ṣèbí ọkùnrin míì tó bá fẹ́ indirect wọn kì í lè sọ olóko kékeré làwọn ọkùnrin ò kì í lè sọ ọkùnrin lè sọ pé olóko kékeré làwọn nǹkan tó ń bọ̀ máa sọ ni pé kò ń ṣe oúnjẹ ti ń bá àwọn ọkùnrin tó sọ pé okó yíndò ń ṣe oúnjẹ yẹn kẹ́tẹ̀tẹ̀ yá mọ̀ pé àwọn eléyìí Ọlọ́run ti fi ní ojú ti jẹ wọ́n yà wọ́n ti bá ọkùnrin sọ tó ti sọ pé okó dídò ń ṣe oúnjẹ pé kò ń ṣe oúnjẹ wọn dẹ̀ nígbà pé it's for pleasure àwọn máa ń bímọ tiwọn ni wọ́n lọ́mọ lára àwọn olóko kékeré yìí wọ́n lọ́mọ lára tẹ́gan níhẹ̀ because àti ṣe lọ títí yẹn wọn ní lè ṣe sí ẹ̀ kán bá ti dà tọwọ́ wọn lẹ̀ báyìí ìyẹn náà máa lọ síbi tọmọ wà á lọ máa fọ́ọ̀mù ọmọ lọ́wọ́. àwọn tó ti bínú mi ń sin ọdún ní aṣẹ́wó sínú àṣànà orí ibu èmi ò ṣàṣànà èmi ò ṣe àṣànà láéláé but ibi tí mo bá ti mọ̀ yẹn mo ti mọ̀ èmi ò ṣàṣànà mi ò dẹ̀ ṣe bébì ojú mi tẹ́rí tó jìn wọnú experience ló di ojú mi wọnú. Ojú mi tẹ́rí tó jìn wọnú ṣé ti ojú kan fi tó jìn wọnú experience ló di ojú mi wọnú ẹ hàn pé ìyá yín lè jẹ ìyá
ìyá yín mo jẹ́. So bó ṣe wà nìyẹn bó ti ṣe wà nìyẹn ó ga ẹ̀já wa máa lọ ilẹ̀ ti ṣú náà after 11 wow mi ò pé táyì ti lọ tó yẹn o ok ká máa lọ ń gbà díẹ̀ tó nù kan ní nǹkan. èmi náà bá yín ṣeré díẹ̀ lálẹ́ àbí ẹ̀yin náà wà ní ó sábà ní ó bẹ̀rẹ̀ rìn pa. àbí ṣé mo bá yọ mi títa yọ. ẹ wo. torí ẹ̀yin náà ní experience torí ẹ̀yin náà gan-an ẹ̀gbọ́n ní bẹ́ẹ̀ sọ fún wa ní. ẹ mọ̀ pé èmi á kúkú sọ ń tèmi. wọ́n kúkú máa ń kú tí wọ́n pé mi ò pé ó ń tèmi. wọ́n máa ń tèmi kan fọ́ ọmọ àṣàlà. àwọn làtí wá sí àwọn ó sọ pẹ̀lú experience ni o. Olúwo wa ní ṣàṣànà tó máa bí rẹgbẹ wù mí yìí. Exactly. Àbẹ tó jù lọ. Èmi ò ṣàṣànà tèmi. Irọ́ èmi ò ṣàṣànà tèmi láyéláyé. Èmi ò ṣàṣànà tèmi. Ọlọ́run ayẹ kí ẹ bí mo sí. I have experience. Of course. Yes, now. So I'm using my elderly mind to talk. Ṣé máa jẹ ṣá láyé mi? Lọ́wọ́ ẹ kí ẹ bí mo ra. Èmi fúnra mi mo bẹ̀rù ìdí mi ṣó ti eyín. Mo bẹ̀rù ìdí mi àtijọ́ tí mo ti rí àwọn ìyá kan tó máa ń ró tó wẹ̀ sí ìdí ṣó ti eyín. Ìtẹ̀ tí màá rí ìgbà yẹn mi tí màá rí. Mi tí màá rí rárá. Ẹ̀jẹ̀ ní ìtàn mi títa yẹn. Mi tí màá rí rárá. Tí mo ti rí àwọn ìyá yẹn wọ́n ti darúgbó ṣó ti wọ́n ti dàgbà. Nígbà yẹn kì í ṣe wọ́n ti darúgbó náà o but wọ́n ti dàgbà ṣó ti wọ́n ti dàgbà nígbà yẹn. So àwọn ìyá yẹn máa ń lo awárò tó wẹ̀ sí ìdí nǹkan tí mo fi mọ̀ ní pé tó máa ti rórò báyìí tó máa ti rórò máa ṣàrí pé ìró wọn pé ìdí wọn á wú gbẹ̀ngbẹ̀ kì í ṣe pé ṣẹ̀mọ̀ pé nígbà iná kì í ṣe pé wọ́n wọ̀ ìdí o pé wọ́n wọ̀ ìdí náà but ṣẹ̀mọ̀ kẹ́ rórò kí gbogbo ara yín kọ́ dàbí pé sanra síbi ìdí bá á wá ṣe gbẹ̀ngbẹ̀. So mo ṣáà máa ń notice pé kí ló dé tí pé mo ṣáà máa rò pé aṣọ ìró wọn pé wọ́n máa ń ṣẹ̀wọ̀n wọn á ṣàṣe gbẹ̀ngbẹ̀ sáré. So later mo wá rí níjọ́ kan tí ìyá yẹn wá dìde lórí chair. Mo wá rí tí chair yẹn tó ti wet. Chair yẹn ti wet. Mo wá rò pé kí ló dé tí chair yìí fi wet pé kílé tí woman yìí kílé tí ìró ẹ̀ fi wet. So mo wá find out. Wọ́n á sọ fún mi pé ìgbà tó wà ní Ṣàngó Òde ṣé tí wọ́n nígbà tó wà ní Ṣàngó Òde pé ó máa ń gyrate gan máa ń ṣe kínní pé so wọ́n ti gbé jẹ̀gbó náà fún kankan bẹ́ẹ̀ ṣé àwọn pé nígbà yẹn náà àwọn ìyá yẹn náà wọ́n náà máa ní style tiwọn wọ́n máa ní wọ́n máa ní style tiwọn tó fi ń ṣe gyrate báyìí tó fi ń ṣe àṣà náà gbà yẹn àwọn náà máa ní style so wọ́n ní pé ìyá yẹn pé wọ́n gyrate gan pé ọmọ lùgbàlùgbà ni wọ́n nígbà yẹn pé so nǹkan tó máa ń result sí nìyẹn so tówẹ̀ ìyá yẹn wá ró tówẹ̀ wọ́n fi cover tó bá tọ̀ tówẹ̀ yẹn á lè máa gba ìtọ̀ yẹn. Àtìgbà yẹn báyìí mo ti decide pé láyé lónìí jẹ mi ò ní ìdí
dì má bà mí lẹ́rù mi ò kì í jẹ́ kí ẹni àpé because èmi fẹ́ kí n máa dìde kí wọ́n á dìde lórí chair àti dìde gan máa bà yín lẹ́rù ẹ fẹ́ dìde báyìí ẹ máa wẹ̀ ṣé kò tí wẹ̀ It's true. It's true. ẹ máa pé ṣé kò tí wẹ̀ ẹ lè rò pé láyé ìgbà ẹ kò sí pé bóyá pampers kò sí pépà kò sí pampers mostly ṣẹrí mostly Ọlọ́run ṣẹrí kéèyàn máa ṣèṣekúṣe kó dá ó máa ń tẹ̀ gan ni ó máa ń tẹ̀ kò dáa tó bá dẹ̀ ṣọkùnrin ló ń ṣe ìṣekúṣe ni ẹ̀yìn wọn ni ẹ̀yìn yẹn máa mú wọn gan tí wọn nílé ẹ̀yìn wọn máa kábà yìí ọjọ́ alẹ́ ni because ṣe rí ọjọ́ alẹ́ yẹn another life ni entirely another life ní ọjọ́ alẹ́ yẹn another period another cycle ni tí ò yẹ kí kólúwẹ̀ má lè lo time yẹn ó yẹ kéèyàn lè lo time yẹn ní ọjọ́ alẹ́ yẹn but àwọn míì wọn kí ẹ̀ Ó máa affect reproduction èèyàn. Like both men and women. Ìgbà táwọn náà dàgbà ń gbà ẹ̀. A máa ń rí àwọn àǹtí wa, àwọn obìnrin yẹn, bẹ́ẹ̀ sì sọ, ìmí báyìí, ó máa rùn, ó máa sọ pé àtòrípò ti ṣèṣekúṣe gbogbo ìgbà tó ń dàgbà. Pé ó máa ń àwọn ọkùnrin nǹkan kan bẹ́ẹ̀ ọ̀rọ̀ tó máa sọ pé kò ọmọ bí pé ó máa ń dà wá kí ló ń jẹ́ bẹ́ẹ̀ sẹ́wọ̀n ìgbà yẹn ẹ̀yin ò mọ olúwo mọ ìtumọ̀ ẹ̀ ó sọ pé ó ti lo ìgbà tó ń dàgbà ẹgbà ayé ó ti lò bàjẹ́ àwọn ọkùnrin ló máa ń kó kiri àdè máa ń rí wọn lóòótọ́ but ìgbà tí mo mọ̀ tí mo wá ọdún kò má tànà but like consultant yẹn sọ fún wa nígbà yẹn ká máa gbà yẹn àwa ń ṣe midwifery training a máa ń rí àwọn kan wọ́n sọ pé wọ́n máa ní miscarriage máa ń ní wọ́n sọ pé kò kì í dúró so it's like ká má ti ní bóyá tó bá ti pé bíi 3-4 months wọ́n kàn wá wọ́n máa it's like àwọn mìíràn máa stitch passage wọn èmi they will be on bed rest wọn dẹ̀ wọ́n á sọ wọ́n ní kán máa elevate so nínú tábà wà ní lecture a máa ń béèrè gbogbo àwọn nǹkan tó lè cause kínní yẹn náà but most of it wọ́n máa sọ pé passage yẹn èmi ó ti lax lóòótọ́ àfi ń bímọ but wọ́n ní like bíbímọ yẹn ó yàtọ̀ sí like the baby will pass normally but after yẹn tó bá ti padà ọmọ máa kínní yẹn máa close naturally but wọ́n ní eléyìí tó bá téèyàn bá ti fi ṣèrànù tó bá yẹ pé all the time èmi ó máa loss of abortion but wọ́n ní mostly téèyàn bá ti fi ṣèrànù tó bá yẹ pé different men pé ó máa affect so gbogbo wọn olúwo gbọ́dọ̀ fi láìfẹ́ ṣeré then gbogbo time tá a fi ń dàgbà yẹn kó dàbí táwọn ọmọ yìí kó dàbí life táwọn ọmọ burúkú yìí ń gbé tí ẹ̀rù máa bà wá ńgbà yẹn even these men that they were sleeping with they don't know thank you ma they don't know ìtúlẹ̀ ìbáyé wọn jẹ́ they don't know who can even damage their life completely ẹ̀rù tá bá fẹ́ lọ gbé lift báyìí lọ́dún yẹn a máa ń bẹ̀rù pé tí lè bá lọ fi mí ṣòwò ńkọ́ tí lè bá lọ fi ṣe ńkọ́ bọ̀ these children nowadays àṣàná tí wọ́n yẹn àyà tí wọ́n á kó wọ́n láyà bí nǹkan míì but I'm told that pé most of them máa ń ṣògùn so that àwọn náà ẹni tó máa jí wọn gbé ẹni tó máa gbé wọn gan tó máa fi wọn ṣògùn gan onítàn òun náà máa múra so you are not you know like I have to laugh personally what you are talking about is true
because size ọkùnrin is very like I've seen a lot because like bí ṣe pẹ̀lú patient mi it's not for me personally but because of my profession. Tábàtẹ̀ rí. Ṣebí tí làgàtà la rí yìí. Ṣé bá rí tí làgàtà? No, ní bá rí tí làgàtà. Bá rí tí làgàtà náà. Ẹni tí irú làgàtà yẹn kò lè máa ṣe kò lè máa dógò fọ̀ lẹ́yọ̀. Irú làgàtà yẹn. Professionally, I've seen it. Ló wà jẹ́ náà. Ó kàn fẹ́ ni. Ó kàn fẹ́ ni irú tí làgàtà ó kàn fẹ́ ni. Kò ju bẹ́ẹ̀ lè lọ ṣebí sáìzì ẹ̀ lárí yìí. Bí a ti ṣe bá ti rí tán bọ̀, ó wá rí gbàǹgbà, ó kàn fẹ́ ni, ó fẹ́. Àwọn pẹ́sẹ̀ntì nígbà tí ẹ pé tí wọ́n ní I have a mouse one. Mouse inú kì í tẹ́ describe. Àwọn ológo kékeré, àwọn òyìnbó yẹn ní wọn mà kí ní. Agbára lè máa fi rí. Àwọn òyìnbó yẹn, wọ́n try. Irú tí làgàtà tó kéré yẹn tó wá fẹ̀. Báwo ló kó ṣe rí pọ́n tó kéré ó dì mọ́lẹ̀ ó kúrú ṣe mọ̀ kì í ṣe kó kéré o eléyìí kúrú ó kúrú wá fẹ̀. Báwo ló ṣe máa báwo làwọn obìnrin ṣe enjoy yẹn? Ó kàn máa fún wọn ní bruises. Kò lè wọlé. Kò lè wọlé. Ó ti sì jẹ́ àṣànà gan kò lè gbájú ẹ̀ because ó kéré ó kúrú ó kàn fẹ̀ ni. Short put ni honestly ẹ mọ̀ kí nǹkan kúrú ṣe hàn pé tó kó bá kéré tó bá ṣì slim ṣó ti yẹn tí okó bá kéré tó bá slim á lè penetrate but ó kàn lè má dé G-spot ni but á wọlé ṣó ti yẹn but charity làgàtà ó kúrú ó tún wá fẹ̀ so àti passing àti penetrate yóò máa difficult ẹ ti understand ká ní bó ṣe fẹ̀ yẹn kó wá gùn díẹ̀ sí ìbàdà òkógùn gbogbo ẹ̀ náà la rí yẹn náà gbogbo lẹ́ǹtẹ̀ ò ju kinní kékeré báyìí lẹ́ǹtẹ̀ ó kúrú but ó kàn fẹ̀ honestly ó kúrú ṣe mọ̀ bí kíkàwọ́ yìí sìn ṣe mọ̀ ìkàwọ́ yìí sìn ṣe mọ̀ bó ṣe kúrú yìí kó wá fẹ̀ gbàǹgbà kó fẹ̀ bí ilé báwo ló ṣe fẹ́ penetrate báwo ló ṣe fẹ́ dé G-spot báwo ló ṣe fẹ́ gbádùn ẹ̀ báwo lobìnrin ṣe fẹ́ ṣe gbádùn ẹ̀ ẹ kàn máa pòṣe ni I'm telling you ẹ máa pòṣe ni but kíní yẹn máa ju obìnrin pé òun bìlíìfì pé bí orí ẹ̀ ṣe fẹ̀ tó gùn bí àgbọn ẹ̀ ṣe gùn yẹn bìlíìfì pé bóyá ó ga bó ṣe ga yẹn pé kíní ẹ̀ máa gbogbo ẹ̀ ó máa ga àmì gbogbo ẹ̀ máa gùn ó dẹ̀ máa níṣọ́ ó máa kì í mọ́ra dáadáa ọ̀tẹ̀ wá débẹ̀ ó máa wà surprising pé bẹ́ẹ̀ ṣe débẹ̀ ẹ kàn rí orí kélé kò tó wá fẹ̀. We used to have that was talking about this. We used to have this woman, like tó bá wá fún antenatal gbà yẹn, ó máa ń complain. Yeah, that story tell so that is true. Mo sọ fún yín pé ó máa ń fún obìnrin ní bruises. Ó máa ń so. We did 5 already, so plus this one be late. Okay. That was years back. So I'm prescribed like by canesten because only man itch. Man itching all the time. And pregnancy woman, like women, most of them, one matter and suffer naturally. Pẹ̀lú kìíní bọ̀ eléyìí constantly ó máa ń complain so aláti béèrè pé kí ló ń ṣẹlẹ̀ so ló bá ó come out
this is the problem pé each time tí àwọn bá ní fun pé like 2 days after pé nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn so la wá béèrè ẹ máa béèrè question so like mo ṣe sọ pé irú tẹ̀sán yẹn obìnrin ò lè gbádùn ẹ̀ ó kàn máa fún ní problem ni bọ̀ kò mí pé wọ́n lè fún obìnrin lóyún wọ́n máa lè fún obìnrin lóyún bọ̀ obìnrin ò lè. àníṣe àwọn gangan ló máa ń fóbìnrin lóyún jù. Àwọn ló máa ń fóbìnrin lóyún jù because tí ara wọn bá wà lọ́nà títí wọn ni pé wọn ò ní bá yín ṣeré jù wọn ò lè bá yín ṣeré jù ṣó ti yín tí wọn bá ti tó bá tara wọn bá ti wà lọ́nà títí wọn ni pé kán rí ihò yẹn kán sáré gbé sí ihò yẹn wọn dẹ̀ ti dà yẹn straight kán sáré gbé sínú ihò yẹn àwọn ò ní kẹ́ pé káwọn penetrate kó wọnú àwọn ló máa wà selfish jù because ara wọn ó fẹ́ satisfy àwọn máa fẹ́ satisfy ara wọn máa wà satisfied but ṣe rí èyí tó jẹ́ obìnrin yẹn obìnrin kò ní wà satisfied because number one okó ẹ̀ ògùn débẹ̀ kò dé G-spot even gan tó bá jó tán gan ẹ ní mọ̀ pé ṣe anything I'm telling you ẹ lè má mọ̀ pé ṣe ọkàn because ó ti ara gidigidi ó ti ṣe nìyẹn tóbìnrin ò bá gbà kẹ́fọ́ oyún ti dé ní tiẹ̀ nìyẹn ṣó ti yé yín so that is it wọ́n máa wà selfish o wọn kẹ́ ẹ̀ bóyá obìnrin gbàjọ àbí ò gbàjọ wọ́n máa wà selfish gan so that is it torí àwọn ọkùnrin yẹn dẹ̀ rí ẹ ṣàdàdákẹ́ Ọlọ́run ṣàánú wa òṣìṣẹ́ kẹ̀dákẹ́ kẹ̀sí pé ta ti sọ̀rọ̀ orúkọ bẹ́ẹ̀ yẹn nígbà ìyá Ọ̀yọ́ ẹ ti change network ẹ rí dìsẹ́ńtì ló tó pé ó lọ dìlítì àwọn fídíò kì í pé bóyá ló ń kọ sí òun náà dẹ̀ ló tún gbé rédíò ẹ̀. Ilé mi gan lórí ọmọ lọ́rùn tọ́lọ́hùn sì ní fún ọ sí. Fún ara rẹ nínú ilé-ìgbé ọkọ rẹ káàkiri. Ó wá ní defamation of character ni kò di dá fún ẹ àti defamation of character yìí ẹ níjọ sóríire wa àti làgàtà. Ó ní kankan èmi ìbínú sóore wàláì tàláì mi ìbínú sóore ká má jọ máa sọ̀rọ̀ tó bá sóríire kó má jẹni tí mo lè kí máa dùnnú sí ẹ bí bó ní rè yọ kéré lè bá tẹ̀yìn náà lọ́wọ́ wọ́n ń jẹ́ lọ́sìn mi tí wọ́n tó jẹ́ pé àwọn obìnrin ló dáwó ipá fẹ́ kó fún family disturbing TikTok ó tún yọ ọ́nbẹ̀ fún 125,000 ẹni tó tún wá fún ìyàwó tí disturbing ti fẹ́ tó ti lọ ìlú tó fún lówó ìyàwó disturbing ṣẹ̀ṣẹ̀ bímọ ni náà ìyàwó disturbing ṣẹ̀ṣẹ̀ bímọ ni toró wà nínú oyún ni disturbing kú ìyàwó tó wà nílé tó yàwó méjì ni disturbing fẹ́ ìyàwó ètò wà nílé ó ṣẹ̀ṣẹ̀ bímọ ni kí ló dé tó lọ gbé bùkátà lórí yẹn àwọn kan ní gbọ́ tó lè jẹ́ pé wọn ò lè súwórè kẹgbọ́n ta wọn ò lè súwórè kó jẹ́ pé wàá máa gbọ́n ta pé àṣìkan báyìí àṣìkan báyìí wọn ì ṣe irú ẹ̀. Wọ́n ń ṣerú ẹ̀
làgàtà yìí náà ni yàrá kò sí nǹkan kan àwọn obìnrin àwọn náà ni wọ́n ń kówó fún un àwọn obìnrin ni wọ́n sponsor rẹ̀ tó fi ṣe gbogbo tí ń ṣe. ẹ ṣé jàre ìyá mi ẹ ṣé gan àwọn Facebook nìyẹn ẹ ṣoríire àmín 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 àmín. ẹ̀gbọ́n tí mọ́mí yìí sọ ní Facebook wọ́n ní gbogbo àwọn ọkùnrin Ọlọ́run ìjà sì fẹ́ o àdúrà tí wọ́n ṣe nù obìnrin ni wọ́n o àwọn obìnrin dáadáa nù àwọn obìnrin dáadáa ò nìyẹn yàtọ̀ sáwọn obìnrin òfò tó jẹ́ pé nǹkan tí wọ́n ní ò tẹ́ wọn lọ́rùn yàtọ̀ sáwọn obìnrin olójú kòkòrò tó jẹ́ pé wọ́n ti sọra wọn di transformer káàkiri ìgboro ṣé Lagata nìkan ló ń yàrá lè ní kí sùn nìkan kì í ṣe Lagata nìkan ìlú Rashidi tún wà bẹ́ẹ̀ Rashidi wà bẹ́ẹ̀ tó ń gbé ní Birmingham wà á ti gbà tí Lagata ti ajá kẹmọ lọ́wọ́ lọ́sílẹ̀ good evening ìgbà tí Lagata ti ajá kẹmọ lọ́wọ́ inú ò ti fún yẹn náà láàyè mọ́ ó jẹ́ pé o tún ti wá lọ ń ṣoògùn sí Lagata wípé ìwọ nìkan ni kó ní gbogbo àwọn tó kù kó lé wọn dànù kó má nífẹ̀ẹ́ wọn mọ́ kó má ṣe kíní kan mọ́ irú obìnrin wo ló fẹ́ yà sóbìnrin rẹ ni ọ́ ẹni tó wà ní ọkọ good evening ma ẹni tó wà ní ọkọ tó ń wúrú ìwà báyẹn ibẹ̀ la wá wí táìwì àwọn ìyá òfò kan tán pera wọn ní one with God àbí kí náà so mọ́ wọn lọ́rùn ẹ̀ tún wá ń sọ̀pọ̀tì ìwà ìkà kò lè jọ mí lójú fún yín gbòjẹ́ pé bẹ́yìn náà ṣe ń ṣe ni kò lè jọ mí lójú fún yín gbòjẹ́ pé ẹ̀yin náà sọ̀rọ̀ ayé di transformer ní ilé ọkọ àkókò mọ̀ bóyá ẹ̀yin náà lè pọ̀kọ yín dànù láró mọ̀ nítorí pé ẹ̀ lọ́kọ mọ́ pé alẹ́ fẹ́ kẹ́ bọ́dì náà kó dà bẹ́ẹ̀ ṣe dà ẹ bá mi power tap ẹ̀yin ìyá mi ẹ̀yin ìyá lálùbáríkà tẹ́ ẹ̀ ní fọwọ́ gbọ́mọ sí Prince ẹ̀ka lẹ́sà gbá lọ́wọ́ Ọlọ́run wẹ́ná ẹ̀yin tẹ̀sí kó gojá èyí mo mọ̀ yìí pé Prince bẹ́yìn ṣe dàgbà yín nìsín ẹ̀yin ti bọ́ lọ́wọ́ because ẹ ti bọ́ lọ́wọ́ àwọn ìyàwó pamí ikú bíi ti KD fashion tí wọ́n fẹ́ pọkọ wọn. ẹ ti bọ́ lọ́wọ́ àwọn ìyàwó òfò tó jẹ́ pé after property náà mọ́ wà after pé kó kú kí gbogbo nǹkan ó di tàwọn. ikú kú kí gbogbo nǹkan ó di tiwọn ni wọ́n máa ń wá. ẹ dúró de ipẹ fẹ́ pọkọ yín kí lè ìtàn wo lẹ fẹ́ fi ilẹ̀ kí gẹlẹ wá fẹ́ sọ fáwọn ọmọ. kí ni nǹkan tẹ́ fẹ́ sọ fáwọn ọmọ tẹ́ bá pa ọkọ yín. ẹ sọ pé bàbá àwọn kan kú náà ni ẹ̀ẹ́dẹ̀ wá mọ̀ yìí pé ẹ̀san máa ń ké wàá múra òun yálè láti hòtẹ́ẹ̀ kan síbì kan láti hòtẹ́ẹ̀ kan síbì kan láti ibì kan síbì kan abẹ́rẹ́ fọ́tò tí mo post yìí ṣé yọkán ni ṣé hòtẹ́ẹ̀ kan náà ni hòtẹ́ẹ̀ kan kọ́ hòtẹ́ẹ̀ fídíò tí mo sá post ó sá so rẹ̀ kì í ṣaṣọ kan náà ní àwọ̀ aṣọ ọ̀tọ̀ọ̀tọ̀.
ṣó wá dáa àníwùmí pa Mohbad à ń pariwo. ìwọ náà tún wá múra o tún wá dúdú yìí pé o fẹ́ pọkọ ẹ̀. o wá dúdú yìí pé àfi dandan kó o pọkọ ẹ̀ tó ṣe wàhálà tó jìṣẹ́ jíjà. ó fẹ́ jẹ́yàn ó struggle láti jẹ́yàn ó struggle yìí pé mo fẹ́ jẹ́yàn sẹ́ ó kúrò Nàìjíríà ó gba Germany lọ. ó lọ ṣiṣẹ́ lọ́sàn-án lóru nínú òtútù. wọ́n ní òtútù Germany tó ju ti UK lọ wọ́n látẹ̀gùn atẹ́gùn tó ń wà ní Germany tó ju ti UK lọ ẹ mọ̀ pé mi ò dé bẹ́ẹ̀ rí. èèyàn wá sí wàhálà lọ́sàn-án lóru láàárọ̀ nínú òtútù yẹn ó kọ́rọ̀ jọ ó tún gbéra láti bẹ̀rẹ̀ gbà jẹ́ kí n tó tẹ̀síwájú díẹ̀ tó lọ dábò mi wò ó tún dé UK ó tún kọ̀ntínú struggle yẹn. ìwọ tó wá jẹ́ pé ó dùn àdé ni ọ́ ó dùn àdé ìrìnwọ́ wọ́n kàn lọ́ mọ yìí pé mo bọ̀ wá jọrọ̀ ó jìyà tó bá sọ pé yóò jìyà nínú relationship ìwọ kéde fashion ni nítorí pé ó jìyà yẹn bóyá torí ẹ̀ ló fi ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ bóyá torí ẹ̀ ló fi ń ṣe dáadáa. Lagata tí o bá fẹ́ kéde fashion àbí kéde fashion tó o bá kó lọ lé Lagata ọmọ àlè ni ọ́ torí o ti sọ wípé kò sẹ́ni tó lè yà yín tó o bá wá kó lọ lé ẹ̀ ọmọ àlè ni ọ́ olórí burúkú ẹ̀dá aláyé bàjẹ́ yìí. ó wá sọ láìpẹ́ lórí alẹ́ wọ́n lé mi ní secret expose wọ́n lé mi ní Kalakawa ìwọ ní gbogbo ẹ̀ oníṣoríire ìwọ tó níṣẹ́ tó lábọ̀ ó níṣẹ́ ò lábọ̀ náà sẹ́mi rí pé gẹ́tò bímọ fún Lagata ní last year yẹn bímọ fún Lagata ní last year yẹn. ẹnìkan ló mú gẹ̀yẹ́ wọ UK gẹ̀yẹ́ ò tí ì níwèé Lagata take advantages gẹ̀yẹ́ pé kí níwèé pé wọn bá ṣe àwọn ẹnu orí burúkú tí máa ń fọ́n tánà lórí TikTok the same thing náà ló ṣe Mami JK International my beautiful aunty Àjọkẹ́ good evening pa. ó wá ń ṣoògùn wípé ó fẹ́ pa ọkọ ẹ̀ àwọn ìyá abiyamọ àwọn kan ń bẹ lórí TikTok tó jẹ́ pé wọn ò lọ́kọ single mother ni wọ́n sì ń ṣe dáadáa ju tí ẹni tó lọ́kọ ń lè ṣe lọ. wọn ò ti torí ẹ̀ máa ń ṣe ránù wọn ò ti torí ẹ̀ máa ń ṣe òṣì. bí wọ́n ṣe ń ṣòṣì káàkiri ìwọ tó lọ́kọ ńlé tó yẹ kó jókòó tọkọ rẹ tó yẹ kó fi rọrùn kó fi jókòó táwọn ọmọ rẹ ò lẹ́ni tó ń tọ́jú ẹ̀. àpárọ̀ ń ta aṣọ orí burúkú wo ló ń tà ló ń tà. gbogbo ẹ̀yin tẹ́ bá ń ránṣọ lọ́dọ̀ KD Fashion ẹ jẹ́ ṣọ́ra yín
kẹ́ ẹ ṣọ́ra yín dáadáa. Omi tí ìyá rẹ̀ gbé fún tó bá ti fi wọ́n aṣọ yín ẹ̀rú gonu kádàrá yín lọ́nu. Kádàrá yín lọ́nu. Ìyá rẹ̀ lómi tó gbé ránṣẹ́ sí tó bá ti fi lè wọ́n aṣọ fún yín báyìí ìyẹn wọ́ gèje inú mi sí yín bóyá nìkan télọ̀ sọ fún yín nù. Èmi sọ tèmi tó bá wù yín ẹ gbàgbọ́ tó bá wù yín ẹ má gbàgbọ́. Ìgbésí ayé burúkú ni. Ó ti bímọ 4 kí ló tún kù tó tún fẹ́ bí? Kí ni nǹkan tó kù tó tún fẹ́ bí? Ṣebí kíni làgàtà náà ni? Nítorí kíni rẹ̀ dáadáa yìí ṣé torí kíni kékeré yìí ni ló fi ń ṣèlànà torí kíni kékeré yìí torí kíni. Ẹni pé mo tètè gbé kúrò ní torí TikTok ni o. Ṣebí kíni làgàtà náà? Tí mo bá fi tape rule mi wọn tí mo bá wọn kò lè wọ 3 inches. Kò lè wọ 3 inches. But ẹni tágbèrè bá ti wà nínú ẹ̀jẹ̀ rẹ̀ yóò ṣe dandan ni. Àgbèrè yẹn ti wà nínú ẹ̀jẹ̀ Kd Fashion. Ó jogún ẹ̀ ni. Ó jogún ẹ̀. Ẹ̀wọ̀n gbọ́n ẹ̀ máa ń jogún nǹkan. Ó jogún ẹ̀ ni. A ní láti bí Kd Fashion yìí pé kí ló mú bàbá rẹ̀? Irú ikú wo ni bàbá rẹ̀ kú? Irú ikú wo ni bàbá rẹ̀ kú? Kí ló pa bàbá rẹ̀? Ṣọ́ọ̀kì ló pa bàbá ẹ̀. Ṣọ́ọ̀kì nítorí pé bàbá rẹ̀ ká ó bá ọkùnrin lórí ìyá rẹ̀ ní ṣọ́ọ̀kì fi pa. Kí n wulẹ̀ bẹ́ẹ̀. Kí n bẹ́ẹ̀. Bàbá yẹn ní ṣọ́ọ̀kì nítorí ó bóbìnrin lórí ẹ̀ ó bọ́ ọkùnrin lórí ìyàwó ẹ̀. Kò sọ́kùnrin tí ó ṣe tinú rẹ̀ ó dùn. Ó wá jókòó jẹ́ ó wá di pé ó sáà fẹ́ gbẹ̀mí ẹ̀ ni. Ó fẹ́ gbẹ̀mí ẹ̀. You want to kill your husband because of what? Because of property. Because of properties. Is that good? Mara àwọn obìnrin ẹlẹ́lẹ́yà kan including that TSL fashion. Lẹ́gẹ̀ta don't worry wọ́n jealous ẹni òré ń ṣe yín màdàmú. Mo tẹ̀ ṣe bí ẹ̀yin náà ẹ lọ́pọlọ tẹ́lẹ̀ ni ìmọ̀ pẹ̀ lọ́pọlọ. Mi ò kí ń tọrọ owó lọ́wọ́ èèyàn. O ti mẹ́sẹ̀jì mi mo ti dẹ́ ẹ lóhùn gan-an. O ti mẹ́sẹ̀jì mi mo ti dẹ́ ẹ lóhùn gan-an. Sista ọmọ àgùrè ni. O mẹ́sẹ̀jì mi mo dẹ́ ẹ lóhùn náà. Tábà wo ìgbà ó fẹ́ wá tọrọ owó lọ́wọ́ wa èmẹ́. Alóbìnrin ṣe nǹkan tí ò dáa.
obìnrin ṣe nǹkan tí ò dáa ẹ wá sí women supporting women orí burúkú ṣé ẹ bẹ lọ́n kí ìyàwó ọmọ yín ṣe irú ẹ̀fọ́ ọmọ yín kí ìyàwó ọmọ yín kó fẹ́ jẹ property tọmọ yín ti jìṣẹ́ jìyà kó jọ wàhálà tó ti jìṣẹ́ jìyà kó jọ kó fẹ́ jẹ ẹ ṣáà dúró àwọn wíkà yìí àwọn obìnrin kan kóra àwọn jẹ wọn ní Lagata wọn ń jẹ́lọ́sì ẹni kò ní dáa fún yín kò ní dáa fún Lagata tá ń jẹ́lọ́sì kí ni nǹkan tó ní. èmi ò bẹ Ọlọ́run irú oore tí Lagata ní irú mọ́tò orí burúkú yẹn benefit boy ìwọ tán ló ń gbélé ìjọba náà ẹ jẹ́ kí n ṣe lè ṣe rí àwọn ìjọba Amẹ́ríkà yẹn àwọn ìjọba diaspora àwọn ni wọ́n fà wá àwọn gangan ni wọ́n dá gbogbo wàhálà yìí lẹ̀ àwọn gangan ni wọ́n dá gbogbo wàhálà yìí lẹ̀ báwo ni ẹ sì máa bọ́ irú èèyàn bíi Lagata ó lápá ó lọ́wọ́ ó lẹ́sẹ̀ ojú rẹ̀ ò fọ́ ẹsẹ̀ rẹ̀ ò rọ́ ọwọ́ rẹ̀ ò gé kí ló dé tẹ̀ ń bọ́rù wọn tí wọn ò lè ṣiṣẹ́ síbi nǹkan tí wọ́n sọ Nàìjíríà dán fi kó ní ipá wọn fẹ́ lọ ṣiṣẹ́ kí láre tán débẹ̀ tán yọlẹ̀ ẹ̀ wá ń bọ̀ wọn. ó yẹ ká káńsù gbé ẹ jẹ́ ká lọ ṣiṣẹ́ ẹ jẹ́ ká lọ ṣiṣẹ́ ó ti mọ̀ pé bóun ò bá ṣiṣẹ́ òun ó jẹun. ó ti mọ̀ pé tóun ò bá ṣiṣẹ́ òun ó jẹun àti ẹ̀gbọ́n ìgbókè àmọ́ less privilege bóyá àjọ ń rọ lápá wọ́n rọ lẹ́sẹ̀ ojú ń dùn wọ́n àbùké ni wọ́n nǹkan kan báyẹn tẹ́ bá ń tọ́jú àwọn yẹn ó sì dá. that is why tí Nàìjíríà tó fi yàtọ̀ èmi ò blame àwọn ìjọba tí wọn ò lè ṣe rẹ̀ sí Nàìjíríà torí wọ́n mọ̀ yìí pé ọ̀lẹ làwọn ọmọ Nàìjíríà wọn ò ní fẹ́ ṣe ọ̀lẹ làwọn ọmọ Nàìjíríà ọ̀lẹ bí irú wọn ní Lagata yìí ọ̀lẹ òkú Nàìjíríà òwò UK ò lè ṣiṣẹ́ kó o ṣiṣẹ́ kó o lówó wàá retí pé ìjọba wọn máa fún ẹ lówó ó dẹ̀ tún gbowó lórí ọmọ ẹ̀ gbogbo àwọn nǹkan yẹn ìní ò jẹ́ kó o lè ṣiṣẹ́ ayé ti bàjẹ́ o. ìjọba gbogbo àwọn ìjọba Amẹ́ríkà yẹn wọ́n gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ẹ stop ẹ̀ ẹ̀yin lẹ ń bá àwọn èèyàn jẹ́ ẹ̀yin lẹ ń bá àwọn Lagata jẹ́ ẹ̀yin lẹ sọ àwọn Lagata di ọ̀lẹ ẹgbẹ́ ọwọ́ tó bá dilẹ̀ ẹ̀yin lè sùn bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ ní ẹ̀yin lẹ sọ di tó mọ bá gbogbo àwọn ìyàwó ilé sùn. ẹ̀yin lẹ jẹ́ kó máa ṣe gbogbo ilé kéde fashion náà òun náà wá dúdú yìí pé tọkọ òun bá kúkú tóun bá ti pọkọ òun ó tún máa gbowó lórí àwọn ọmọ ọkọ òun ó tún máa gbowó lórí àwọn ọmọ tó gbogbo plan ẹ̀ nìyẹn yóò tún máa gbowó lórí ọmọ ìṣẹ̀dá Ọlọ́run wọlá nǹkan mẹ́ta tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí wọ́n bí ọkọ rẹ̀ sáyé ò ní rí pa ìwà àti ẹ̀jẹ̀ tó tara ìyá ọkọ ẹ̀ jáde ẹ̀ ní rí pa ìwà àtìyá rẹ̀ lágbára lọ́wọ́ lọ́wọ́ ẹ̀ ní rí pa African TV máa ń invite yín ó bá ṣe díẹ̀ sí máa ń invite yín. ẹ ní rí pa because ìgbésí ayé burúkú ni kí obìnrin kó dúdú ipò fẹ́ pọkọ ẹ̀
ìgbésí ayé tí ò dáa ni. ọkùnrin ti jìṣẹ́ kọ́rọ̀ jọ ó ti wá wò property ti dé ìwọ náà fẹ́ di landlady ó fẹ́ mọ̀ sí big madam káàkiri ihun tó ṣiṣẹ́ fún ó lè máa lò ó. àwọn fámìlì kéde version wọ́n ní láti gbọ́ sọ́rọ̀ yẹn ọ̀rọ̀ yìí wọ́n ní láti gbọ́ sí kí wọ́n wo òṣì tọmọ wọn ń ṣe kí wọ́n wo ẹlẹ́yà tọmọ wọn ń ṣe. bọ́mọ wọn ṣe bó ṣe sọ̀rọ̀ ẹ̀ di transformer káàkiri. bọ́mọ wọn ṣe sọ̀rọ̀ ẹ̀ bó ṣe sọ̀rọ̀ ẹ̀ di transformer káàkiri ìgboro. gbèsè ayé burúkú ni kò dáa. ó wá ń lọ láti hòtẹ́ẹ̀ kan síbi kan láti ibì kan síbi kan láti hòtẹ́ẹ̀ kan síbi kan. ó wà ní tìjú láìsí pé ò lọ́kọ ńlé ènìyàn sìn ojú títì náà tó ti ń kíìsì ẹ ojú títì níbi tó useless dé ojú títì. nígbà kan tẹ̀ tí ń gbọ́ sùn nínú mọ́tò bí ti ń bára yín sùn nínú mọ́tò gílẹ̀ léṣe àbẹ́tùn sọ ẹgbẹ́ bára yín sùn nínú mọ́tò rí kẹsọ kẹtùn kẹ kàgbákò mi kẹsọ kẹtùn kàgbákò mi bára yín sùn nínú mọ́tò tó sì lọ́kọ ńlé ẹ mọ tó ń dùn mí nìyẹn ó lọ́kọ ńlé ó tún wá múra yí pé àníṣe kò fẹ́ pọkọ rẹ ni lọ́hùn ní fún ọ sí o ó tẹ̀ ti bọ́ torí èmi tẹ̀ ti bá séyẹn jẹ́ náà èmi ti bàjẹ́ already mo ti bàjẹ́ lójú wa sọ fún yín pé nǹkan bá bí ọ dáa kejì tí wọ́n bá bí aláya ẹ̀ dáa ẹ̀sùn mi. ẹ̀rì fíìmù tọkọ rẹ ò bá ní kọ́ ẹ̀ níyàwó tí ò bá ní kọ́ ẹ̀rọ ẹ̀ jáde kò pè mí lọ́ọ́ máa lè gbogbo tọkọ rẹ ò gbọ́ rí. ṣebí first note kan mo fẹ́ play lánàá tí ì bá ṣe brọ́dà mi tó ní mọ́ play rẹ̀ tí n bá play rẹ̀ táwọn èèyàn skin rẹ́kọ̀dù ẹ̀ lọ mo mọ̀ pé yóò kọ̀ọ̀kan lára mo ti ń ṣiṣẹ́ kan lọ́wọ́ ní òdíje fẹ́ play rẹ̀ kò ní dáa fún ọ láì. bá ṣe brọ́dà mi kan tó pè mí pé no wọ́n release ẹ̀ nǹkan jà rẹ̀ ní sì kó lọ́wọ́ kí mi ti dà ojú nǹkan jà tí mo ní. nǹkan jà rẹ̀ ní sì kó lọ́wọ́ kí mi ti dà ojú nǹkan jà tí mo ní ta ni inú jẹ́ kí n release evidence yẹn kan mọ́ ó pọ̀ ó fọlọ́wọ́n bá búra ó pọ̀. mo ń retí petition àwọn tán náà fẹ́ petition yẹn mo ń retí ẹ̀ lórí tí bá ti kó gbogbo nǹkan jà mí tí bá ti dá àtà tán kò ní fẹ́ wúlò fún mi mọ́. mi ò ní fẹ́ rí ìlò mọ́ tó bá di pé àjọ fẹ́ fà ní police station àbẹ́fẹ́jọ́ fà ní court. ìwọ tó sì bá mi fà kéèsì gbọ́dọ̀ wálé ni o ò lè máa rán lọ́yẹ̀ ìwọ gẹ́gẹ́ gbọ́dọ̀ wálé tó bá ti wá wálé wàá sọ fún bó sì padà lọ. mo gbọ́dọ̀ máa rẹ́ ẹni tájọ́ ń fa kéèsì báyìí tájọ́ máa para kóòtù ló wà mọ bó ṣe wà sí.
dáná lẹ́wàá rí fíìmù ẹnìkan ìyá kan náà ló bí nígbà tí wọ́n bí wa sáyé ẹgbẹ́ gbọ́n nǹkan mẹ́ta nígbà tí wọ́n bí wa sáyé nǹkan mẹ́ta ló ṣẹlẹ̀ mo dẹ̀ ti sọ nǹkan àkọ́kọ́ ni pé omi ó dà lára ìyá wa ẹ̀jẹ̀ ó dà lára ìyá wa àti ìgbé tó ọmọ tuntun ké ṣe rí mẹ́tẹ̀ẹ̀ta hàn ó ní àdúrà ńlá ni tá máa fi ń ṣe wọ́n máa fi ń dojú ọ̀tá ni a máa fi ń dojú kọ ọ̀tá ni pé ọlọ́run wo mẹ́tẹ̀ẹ̀ta fi mẹ́tẹ̀ẹ̀ta dá ọ̀tá mi lẹ́jọ́ fi mẹ́tẹ̀ẹ̀ta dá ọ̀tá mi lẹ́jọ́ ìgbé tí mo ké lọ́jọ́ tí mo kọ́ dáyé àtomi àtẹ̀jẹ̀ tó tara màmá mi jáde fi mẹ́tẹ̀ẹ̀ta dá ọ̀tá mi lẹ́jọ́. mẹ́ta yẹn kéèyàn bá mọ̀ yìí gbà gbogbo ọ̀tá pọ̀ bá mọ̀ pọ̀tá pọ̀ dìde lóru wà ní ìwọ ọmọlúàbí máa gbórí ẹ mú ọlọ́run ò wo mẹ́tẹ̀ẹ̀ta tó ṣẹlẹ̀ yìí fi bọ́tà mi wí àwọn ọ̀tá mi ò gbọ́dọ̀ rí mi mú mo gbé tí mo ké lọ́jọ́ tí mo kọ́ dáyé àtomi àtẹ̀jẹ̀ tó tara màmá mi jáde fi mẹ́tẹ̀ẹ̀ta dá ọ̀tá mi lẹ́jọ́. Ó dá mi lójú tàdá torí èmi ò wí tìrì mi ò dẹ̀ ló tìrì. ẹ wá worú ìgbésí ayé tí kéde fásán àti ìyá rẹ̀ lò wọ́n ti fẹ́ sọra wọn di àṣẹmọ́lù ẹran baálé ẹ mọ̀ pé ẹran baálé bàbá baálẹ̀ ẹran rẹ̀ ẹ wá lù ládùúgbò ohun tó àwọn yóò fi mú kátó òfin o tẹran baálẹ̀ bá jẹ́ wà rẹ nínú ilé ó sọ fún ọ yìí pé wọn náà gbé wà rẹ lẹ̀ ni gbé kó lẹ̀ ní tí wọ́n sọ fún ọ nìyẹn ó ti dáṣẹ mọ́ lù. iná fẹ́ sọ̀rọ̀ àwọn dì wọ́n fẹ́ pa ògo ìdílé kan ìní wọ́n fẹ́ pa yìí ògo ìdílé kan bí gbogbo yín ti jáde tán pariwo pé síbi ìgbà tí adé Mohbad pa ilẹ̀ pariwo justice àlélẹ́ ìṣe òun tún gbọ́dọ̀ rí ilé náà pa wọn ò gbọ́dọ̀ rí ilé yìí pa. èyí tí ẹ fẹ́ máa pè ní kádìjà gan mọ́ màá wá orúkọ tó dùn tó máa lọ yóò lọ pẹ̀lú ìṣekúṣe orí burúkú tó ń ṣe yìí tí màá máa fi pè gbèsè ayé dáadáa kádìjà ìlú ń fọ́ kára wọn ni wọn àti làgẹ̀dẹ̀ àjọ ń fọ́ kára wọn ni náà.
lò. àbó sọ pé ò lómi tó fún wọn nu ṣọ́ọ̀bù. àbó sọ fún mi pé ò lómi. àbó sọ fún mi pé ò ní babaláwo. bó tẹ̀ jẹ́ pé yẹn tó ń gbà ọ́ wọ́n tún ń gbà ọ́ ó tún ní babaláwo kan lórí TikTok yìí. yíyan tó lọ mú babaláwo lórí TikTok ó mà ṣe o. ẹ lè rí babaláwo gidi kẹ máa rí tó jẹ́ gidi kó máa rìn káàkiri lórí TikTok. torí babaláwo tó bá jẹ́ babaláwo gidi máa ń bízì. wọ́n máa ń bízì. babaláwo gidi ó bízì ni. ó ní babaláwo lórí TikTok. ìyàwó ilé alágbèrè. gbogbo obìnrin tó bá ti ń yàlè yóò pọ̀kọ́ ni. kì í ṣe pé tí ò bá para ẹ̀ torí wọn á sáyé pé wọn ò ní fẹ́ para wọn. àwọn bàbá wa àdàpè ní pé tí ò bá para ẹ̀ yóò pọ̀kọ́ ni. ìnirú eléyìí kàdífọ́ọ̀k irú rẹ̀ ló ń ṣe ló fi ń ṣoògùn gbọ́n sáfẹ́ pọ̀kọ́ òun. inú fi ń ṣe pé kí gbogbo nǹkan tó kọ́ ti jìyà fún kó jẹ́ tòun. inú fi ń ṣe lórí gbogbo léyìí gbogbo pọ́pátì ọkọ kó jẹ́ tiẹ̀. dábàá jùlọ wọn lá jẹ́ èyí tó lẹ́yìn. tí wàá bá yán àlè mo máa ń sọ tí mo bá ń fẹ́ ṣe ìsìn náà tí n bá fẹ́ fẹ́yàwó mo gbọ́dọ̀ fẹ́ ní tó ju ẹni tí mo bá fi ilẹ̀ lọ ni. ẹni tó dáa jù lọ ní gbogbo nǹkan ní bíútì ni o lówó ni o nípò ni o ìní mo gbọ́dọ̀ fẹ́. kìí ṣe ẹni tó tún wá jẹ́ low life torí làgàtà low life ni kò ní gbèsè ayé kankan tó lé kò ní life kankan tó lé ju pé ó base lórí ọmọ rẹ̀ ó dẹ̀ base lórí benefit tó ń rí látọ̀dọ̀ ìjọba kò ṣiṣẹ́ ìdígbà ìjọba sàn tọ́jú wa ìjọba sàn fún wa nìkan torí òrónú yìí pé gbóògàn lòun tiẹ̀ sì tètè fẹ́ kó nǹkan jọ. ṣé mọ̀ yìí pé ìròrí àwa tálíkà ìlànà bẹ́ẹ̀ lọ́yìn pé mo fẹ́ jẹun ọmọ ni ìrònú tálíkà ni. ọlọ́run bá ń gbé ìrònú tálíkà nítorí pa tálíkà láwọn wò pé mo fẹ́ jẹun ọmọ. ìrònú tálíkà ni ìrònú olówó tó lówó kọ́ mo tún jẹun rẹ̀ ni. ẹ sọ fún mi nínú ẹjìn bẹ̀rẹ̀ láti bí bàbá Davido àti Davido ṣé bàbá ń jẹun ọmọ ni àbí Davido tún jẹun bàbá rẹ̀. ẹ jábọ̀ sí Dangote gbogbo nǹkan tí Dangote ti ní kí lọ́mọ ẹ̀ tún fẹ́ ní lọ́la tó fi àmọ́ retí pé àfi tọmọ bá tó mú wa. ẹ wo president wa Jagaban ọ̀gá tiwa ṣé bàbá ní jẹun ọmọ ni àbọ̀ ọmọ ní tún jẹun bàbá. ìrònú tálíkà ni pé mo fẹ́ jẹun ọmọ torí pé kí ni ìwọ̀nba tá à ń rí ká fi tọ́jú ọmọ kó mọ́ fi là kó lè bá tọ́jú wa padà. iṣẹ́ tá à ń ṣe ìwọ tó ló ń bá bùkún mọ́ wulẹ̀ dúdú pé o fẹ́ jẹun ọmọ tó mọ́ bá mú wá àṣekún ni ìtọ́mọ́ bá mú wá àṣekún ni. ẹ jẹ́ bá mi power tap tẹ́ bá ń gbádùn mi ẹjọ́ ẹ bá mi power tap ẹ bá ń power tap. ìrànwọ́ yín ẹ̀ power tap bóyá kí n dá lé ọ̀rọ̀ mi ò ta lójú yín mọ́.
ẹjọ́ sáà wà ń bẹ̀ kò má jẹ́ pé mò ń sọ̀rọ̀ dànù. Yọba agbára lọ́pọ̀ kò ní rẹ̀yìn ẹ ṣé mo dúpẹ́ ẹ kú àdìótì bẹ́ẹ̀ ṣe bá mi power tap yẹn àkàndá ò ní mú yín lọ́wọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. ẹ wúrú life tí jẹ́ yìí wò lọ́mọ ọdún mélòó ní ọmọ ọdún mélòó ẹ ti rí i pé iṣẹ́ tó yàn láàyò láti lẹ̀ ni ló ṣẹ̀ṣẹ̀ gbé lọ́wọ́ yìí. Iṣẹ́ olóṣù tó bá mọ̀ pójú ẹ wà ń ta wọ́n wulẹ̀ lọ́lé ọkọ wọ́n pójú ẹ sì wà ń ta wọ́n lọ́lé ọkọ dúró níta tó wà. báwọn pé o ò tí ì ṣetán tó fẹ́ kó o ta wọ́n wulẹ̀ lọ́lé ọkọ sì mọ́ sòsì rẹ káàkiri ìgboro òsì tó ń sin yẹn kọ́ntínú láti máa ṣe máa kúrò ń ta. but wọ́n ní o jẹ́ o léegun ni wọ́n ní o sọnù o lẹ́ran díẹ̀ wà ń bẹ̀ o wá sí débi pé o tún wá fẹ́ pọ̀kọ́ spicy gist sister mi nǹkan kan ò ní sẹ̀mí rẹ̀ ẹgbàá lọ́wọ́ lọ fámìlì rí kò ní fẹ́ obìnrin bíi irú Kádíjà fámìlì rí ò ní fẹ́ obìnrin bíi ti Kádífọ́ọ̀k ìwọ náà ò sì ní síléyà o ò ní fọ́kọ lọ́kọ ìwọ náà ò ní gbégun ẹja ó dẹ̀ jẹ́ pé àpapà mo fẹ́ fún spicy gist pé kàn jọ mọ́ fẹ́ra wọn spicy gist kàn lè jà pàpà lọ ni ó burú jùlọ búburú rẹ̀ ò wá burú débi pé òun ò fẹ́ pọkọ bíi ti KD fashion o òun ò burú lọ báwọn o ṣùgbọ́n ó lè jà látòní dọ̀la. ẹ wo ìgbésí ayé tí KD fashion ọdún tó ń lò wọ́n ló wù yàgbọ́n ìlọ́múràn ìyá ti fi sẹ́lẹ̀ lọ́wọ́ àfi ká bẹ lọ́hùn kí KD fashion náà má fi sẹ́lẹ̀ ọmọ lọ́wọ́ kó má di ègún kó má bàa di ègún àti ìrandíran. Spicy gist thank you sister mi inú rẹ̀ dùn gbà mo ní yóò fà pàpà inú rẹ̀ dùn inú rẹ̀ dùn ayọ̀ rẹ̀ kún ó wò pé èyí tó ti wù mí láti ijọ́ ìnìbí ti fẹ́ fún mi wọn ò ní máa fún ẹ. Thank you sister mi. Get kó má bàa di ègún ẹ la fi gbọ́dọ̀ stop ẹ ìyá ti ṣe àmọ́ bóyá ìyá náà jogún irú nǹkan yẹn ni get àmọ́ bóyá ìyá yẹn náà jogún ẹ ni bó a mọ̀ yí pé ìyá ti ṣe ọmọ náà tó ti wá tẹ̀nà rẹ̀ ó ti ń rìn ní bèbí ẹ̀ ó ti ń san gbogbo agbára rẹ̀ láti pọkọ ẹ̀. báwo wà láti wá fẹ́ ṣe tí kò fi ní wáyé tí kò fi ní rírú ẹ̀ ṣe báwo la ṣe fẹ́ ṣe tírù yẹn ò fi ní ṣẹlẹ̀ ẹ̀ la fi gbọ́dọ̀ stop rẹ̀. mo mọ tí mò ń sọ téèyàn bá lóun ó pẹ́ ní ìsìn sá fún ni nowadays
tó bá dẹ́nìkan wá sọ pé òun ó pa ẹ́ sá fún un má jẹ́ kó pa ẹ́ torí kì í ṣe gbogbo ẹni tó pààyàn náà máa pa padà ẹni tó pa Mohbad kọ́ là ń wá láti ẹjọ́ ẹ̀ níbo ló gbé wa dé níbo la wà irú àwọn tán wá láwọn wá justice yìí irú wọn náà ni wọ́n ń ṣe rádaràda yìí irú wọn ni àwọn yìí náà ni wọ́n ń tẹ́nà páwọn náà tó ń fẹ́ pa ẹnìkan yìí ẹ̀rí pélé ayé le àwọ̀ fẹ́lẹ́ bonú kò já rí kan àṣebí àjọ rẹ́rìn ó jẹ́ kí lọ́kọ rẹ ò bá sí fún ẹ ẹni tó bá fi lè mú kí obìnrin máa yàlè kò nífẹ̀ẹ́ ọkọ mọ́ ni èmi ò tí n bá fi lè ká ọ ìyàwó mi mo ká ọ mo sì rí ẹ̀rí gbámú yí pé alóhùn yàlè sẹ́ kò sí ní tán fi lè bá mi sọ́wọ́ ti lọ. Yóò lọ mọ olùgbèsè ayé tó kù lé wọn ni mò ń fàsìkò yìí sọ fún ọkọ Kéde Fashion mọ́jú dún lé ẹ mọ́ mọ́jú dún lé ẹ mọ́ lé jáde ilé ta dànù kó lọ mọ ṣòṣì ẹ ń tàbí ẹran aṣẹ́wó òṣì ẹ tó wáyé wá ṣe yẹn kó lọ mọ sí ń tàbí ẹran aṣẹ́wó kó mọ ṣòṣì ẹ lọ torí tó bá fi lè gbà padà tẹ̀sí tún kọ̀ntínú láti jọ máa gbé ẹ̀mí rẹ ò dé o èmi ò sì ní ṣe justice fún yẹn o mo bísí kọjá kí n máa ṣe justice fún yẹn o mo bísí o ọmọ ìgbàsí kò sí ló láti ẹ̀wà yìí Sàráfà lílà ń bá lọ ibi tí tọ́gà mi bá rẹ̀ ti ń lọ báyìí àjọ ń lọ ni ẹni pé màá bísí mi ò lè ráyè ìlú jẹ́ kí n máa ṣe live back to back kó tó di pé àwọ̀ bínú oṣù keje kẹjọ tí màá wulẹ̀ bísí tàn yányán sóṣèlú màá bísí tàn yányán sóṣèlú kí n ti tètè expose ẹ̀ kó ti lè bá àmọ́ yín bá àṣírí òun ti tú kí gbogbo fídíò yìí ó ti dọ́dọ̀ kó ti kan ọkọ lára kọ́kọ́ ti rí gbà babe what am I hearing? Are you for real? Ṣé gbọ́n lélẹ̀. Kí Ọlọ́run má jẹ́ ká ṣìfẹ́ àṣìfẹ́ ní Kadifok àṣìfẹ́ ní Kéde Fashion ìyàwó ilé alágbèrè. Àbí èdè kọ́ ègún ni ìyàtọ̀ wà nínú èdè àtẹ̀gún èyí tí ò ṣẹlẹ̀ nínú ìran kankan rí tí ò ṣẹlẹ̀ sí fámílì rí téèyàn wá ṣe ẹnìkan tó wá dì í báwo ni ṣe ń dìyàn ìjà dára wa lẹ́kọ̀ọ́ kékeré lórí ẹ̀ ó máa dìyàn Ọlọ́run níjà bọ́ sọ́wọ́ ayé Ọlọ́run ní jẹ́ káyé ṣe wá ayé máa ń ṣèyàn o ayé a máa ṣèyàn ayé ò sí Kéde Fashion ègún ní tiẹ̀ ìlú fi iná fi wọ́n gbàdúrà yìí pé ègún àti ìrandíran kó dópin lórí mi ègún tí ẹ ti di ó ti fẹ́ di ègún àti ìrandíran Kéde Fashion náà ti bímọ obìnrin Ọlọ́run ní jẹ́ kó orí rẹ̀ náà lẹ́gùn ó ti sẹ́ kò ní bọ́ sórí ọmọ torí ọmọ ti wà ńlọmọ àti ẹ̀kọ́kọ́ sí DNA test náà torí àkókò mọ̀ àmọ̀dá tó ti ń jákó jẹ́ káàkiri ìgboro bọ̀
àmọ́ ìgbà tó o ti ń rìn gbèrègbè káàkiri bọ̀, àmọ́ ìgbà tó o ti ń ṣe rándanrandan káàkiri gbogbo kiri. Ìyàwó ilé alágbèrè. Ẹ rí i pé mo ń tẹnu mọ́ ìyàwó ilé alágbèrè. Ẹ mọ́ yálè tọkọ rí o bá fi tẹ́ ọ lọ́rùn mọ́, sọ fún un tó fẹ́. Ẹjọ́ jókòó, ẹjọ́ sọ, bóyá kò satisfy rẹ lórí bẹ́ẹ̀ pé jókòó, ẹjọ́ sọ. Ibi tágbára mi gbé ni, ìtagbára mi gbé ni, bóyá ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí. Bóyá owó ni ò rí fún ẹ tó tó nǹkan, ẹjọ́ ṣiṣẹ́. Wọ́n ń ṣiṣẹ́ náà, ìwọ tí ẹ ń ṣiṣẹ́, wọ́n open shop fún ẹ. Kẹ́lí bá mọ́ bí tí mo gbá recharge gẹ́ yìí dé o. Kó tún sọ pé mo tún parọ́, mo tún fẹ́ jù kan lẹ́ lálẹ́ yìí. Mo fi Ọlọ́run ọba tó dá mi búra. Kéde fashion kọ́sẹ́ kankan. Ọkọ ẹ̀ ló fún lówó ìpè kó lọ kọ́sẹ́. Ẹgbọ́n mi, ọkọ ló ń jẹ́ kó lọ kọ́sẹ́. Ọkọ ló ṣe freedom fún, ọkọ ló ra irinṣẹ́ fún. Kí ni fámílì ẹ̀ ṣe lórí ẹ̀? Kí ni fámílì rẹ̀? Bùkátà wo ni wọ́n gbọ́ lórí ẹ̀? Ọkọ tó ṣe wàhálà yẹn ilẹ̀ tó wá fẹ́ pa. Ọkọ tó ṣe wàhálà yẹn ilẹ̀ tó wá wá bẹ́ẹ̀ sì fẹ́ gbẹ̀mí rẹ̀. Ní bá àwọn obìnrin míì gan wọ́n ti tó tán láyé ara wọn. Àṣekún ni tọkọ bá tún ṣe fún wọn. Ṣùgbọ́n tí ẹ ò rí bẹ́ẹ̀, ọkọ mú ọ láti ilẹ̀ ó sì gbé ọ sókè. Ó kọ́ṣẹ́, ó fún ẹ lówó lọ kọ́ṣẹ́. Ó ní ó lọ kọ́ṣẹ́ tailoring. Ó kọ́ tán. Ó ṣe freedom fún ẹ Nàìjíríà. Ó wá mú ẹ lọ UK. Ó tún wá ṣí ṣọ́ọ̀bù fún ẹ. Ṣé rúurú ẹ yẹn ilé kó máa lépa ọkọ yẹn? Ṣé irú ẹ yẹn ló yẹ kó máa lépa ọkọ? Irú ẹ ló yẹ kó máa lépa ọkọ. Àtìlẹ́rìí máa dá mi ìṣó. Ẹ̀rí máa jẹ́ mi ìṣó tó dájú tó pọ̀ lọ́wọ́. Tó pọ̀. Ó ń bẹ́ńlẹ̀. Enough evidence. Ló wà lẹ̀. Irú ìgbésí ayé wa nìyẹn. Advice wo àbí ọ̀rọ̀ wo ló fẹ́ sọ fọ́mọ ẹ̀? Bó sì wà yẹn, mo sọ kíní kan fọkọ Kéde Fashion. Nígbà tèmi àti wọn jọ sọ̀rọ̀ nígbà yẹn pé kí wọ́n lọ bí emoji níbi WhatsApp emoji ìyàwó ẹ̀. Bí WhatsApp emoji ìyàwó rẹ̀, mo sọ fún wọn nígbà náà. Ó ti fọmú ṣe sticker. Ó fòkó làgàtà, wọn náà ó fi ṣe sticker. Ó fa bẹ́ẹ̀rẹ̀, ó ṣe sticker. Wọ́n á sẹ́ndì ẹ̀ sí rárá wọn. Ó sì ló ń ṣe Kadefok. Ó sì ló ń ṣe. Ó sì ló ń ṣe tó mọ̀. Ó sì. Ó sì. Ìlú ra wọlé.
tí ìbá ṣe pò ṣòṣì ni tí ìbá ṣe pò ṣòṣì ni ọlápá wọn pọ̀ thank you tí ìbá ṣe pé òun ṣòṣì bí ẹranṣẹ́ wo òun ṣorí burúkú bí ẹranṣẹ́ wo ni kò yẹ kí o lè tó díyè ní pé o fẹ́ pọkọ rẹ̀ wàhálà tèmi ní pẹ̀lú ẹ nìyẹn mi ò ní wàhálà kankan pẹ̀lú ẹ ìpè ìwà tìlàgàtà ń bára yín sùn is a normal thing adult ni mo wà nílé ọkọ ilé ọkọ ló wà kí ló dé tó lójú kòkòrò tó ya olè tó yẹ pé iṣẹ́ aṣẹ́wó ló wulẹ̀ fẹ́ yàn láàyò nígbèsè ayé ẹ̀ kó wulẹ̀ yan sí aṣẹ́wó yẹn láàyò ó bẹ́tà ju bó ṣe lọ márì lọ bó ṣe yan sí aṣẹ́wó láàyò kó yàn láàyò ó bẹ́tà ju pé kó ṣe yan sí aṣẹ́wó láàyò kó yàn láàyò ó bẹ́tà ju pé kó bó ṣe yan sí aṣẹ́wó láàyò kó yàn láàyò ó bẹ́tà ju pé kó márì lọ. For the first time ni mo sì ń rí àkáǹtì yẹn ẹ̀rẹ̀ ń power tap ẹ̀jẹ̀ ṣàdúrà kan fún yín orí òjijì tẹ́ ẹ̀rọ kan yóò ṣẹlẹ̀ nínú ayé yín kó sì tó parí agbára lọ́wọ́ Ọlọ́run orí òjijì tẹ́ ẹ̀rọ kan ẹ worú ìgbésí ayé tí kéde fásán gbé ẹ worú ìgbésí ayé tí ń lò nínú àwẹ̀ obìnrin kan pọ̀pọ̀ ó pa ọkọ ẹ̀ nìbàdàn nítorí kíni nítorí ilé tọkọkọ mo fọ Ọlọ́run bá búra ẹ lọ sórí program Àgídìgbò ó sì wà ń bẹ ẹ pé mi náà post ẹ lọ́rọ̀ yẹn ṣe jẹ́rìí ọkọ ti fẹ́ ìyàwó kan tẹ́lẹ̀ ìyàwó yẹn ti bímọ méjì nígbà tó ọkọ wa fẹ́ ìyàwó mi ó wá fẹ́ ìyàwó kékeré ìyáálé yẹn wá lọ nínú òun ò lè dúró ó wá lọ ìyáálé wa kó lọ láti ìyáálé kó lọ ìyàwó àtọkọ jọ ń lò sẹ̀mí lọ létà àwọn fámìlì padà bá wọn parí ẹ̀ kì í ṣe láàrin ọdún kan kì í ṣe ọdún méjì kan tó rí parí o wọ́n wá rí parí tán ìyáálé lòun ò lè padà lé mọ́ ipe òun ó gbalé síta ó wá gbalé síta fún ìyáálé gbogbo nǹkan tí wọ́n ń lọ láàrin ìyáálé àtọkọ ọkọ ń dá lóúnjẹ padà fún ìyàwó ọkùnrin náà torí rí o pé yà òun àti ìyáálé rẹ̀ àwọn ti parí ìjà ọkọ wa nílé kan tí ń kọ́ lọ lọ́nà Ṣàngó ó ti parí ẹ̀ gan kankan lẹ tiles kan ṣe pop rẹ̀ ló kù inú àwẹ̀ tá a gbà lọ yìí tí èdè pòṣù méjì yìí ló ṣẹlẹ̀ o tí ìpòṣù kan ló ṣẹlẹ̀ o sẹ́wọ̀n pé ìyàwó yẹn pa ọkọ yẹn gbé nítorí kíni nítorí property gbà ìyáálé tí ń bọ̀ yìí àwọn ọmọ rẹ̀ ti dàgbà òun ni ó rẹ̀ jẹ́ odò property òun ni ó jogún òun ni ó sì gbogbo ẹ̀ ọmọ tòun ọmọ kan lòun bí ó sì kéré àwọn ọmọ ìyáálé òun ti dàgbà ìlú pa ọkọ ẹ̀ fún
máa yẹ kó gbé o irú ẹ̀ láì mi ò fẹ́ kó ṣẹlẹ̀ gbogbo pé ó dáwùdù pátá inú ti gbọ́dọ̀ dìde sọ̀rọ̀ yìí gbogbo brotherhood pátá ló gbọ́dọ̀ dìde sí program yìí Oríyọmí máa gbé bí mo ti sọ fún un lónìí mo ti sọ fún un gbàtà pàdé yìí mẹ́tù mo sì sọ fún wọn kàn ní wá rí àwọn lọ́rẹ́ ọ̀la ni màá sì lọ rí wọn. àwọn blogger ọ̀kan ó gbé ẹ lọ Facebook story yẹn ti wà ní Facebook mo fẹ́ tàn káàkiri gbogbo àgbáyé kí gbogbo àgbáyé gbọ́ obìnrin ẹ̀ka obìnrin burúkú obìnrin òsì obìnrin rádaràda obìnrin játijàti tó fẹ́ pọkọ ẹ̀ Kádíjà ojogún ẹ̀ ní o ojogún wà yẹn lọ́wọ́ jẹ́ ẹ̀ ojogún ìwà yẹn lọ́wọ́ ìyá rẹ̀ ni. ìyá pọkọ ó tún wá ní kí wọn náà kó tún mọkọ rẹ kí wọn náà pa kó fi dájọ́ tó bá yà ìwọ ló fẹ́ sọ fọmọ rẹ ibi kó náà mọkọ rẹ kó fi dájọ́ bí ó sì wá mọ kọ́ntínú bí ó sì kọ́ntínú nìyẹn àwọn òde gbá mọ́ torí kójú tàwa ti là àwa dẹ̀ ti gbọ́n. àwa ti gbọ́n Oríyọmí máa gbé àti gbọ́n àtòrí ó sì tó ń ṣe èkó torí property ló fẹ́ pọkọ ẹ̀ torí properties ló fẹ́ pọkọ rẹ̀. àwa wí táìwì ìyá orí burúkú kan tó pẹrẹ ẹ ní wọn wí tó jẹ́ pé ọpọlọ tiwọn wọ́n ti fọpọlọ wọ́n ti fi gbálẹ̀ wọ́n ti fọpọlọ wọ́n ti fi dóko tán wọn ò lọ́pọlọ wọn ò lè ronú wọ́n wí gọdọ lè jókòó kó dá ronú wọ́n á sọ pé they are adult ni wọ́n ń tò tó àzọ pé wọ́n ṣe adult ṣùgbọ́n kéde fàṣàn wà nílé ọkọ nígbà jẹ́ pé òṣì tẹ́yìn náà ń ṣe nìyẹn nígbà tẹ́yìn náà wà nílé ọkọ. àkókò mọ kó tó pọkọ tí yín náà bóyá ká ń kọ́ọ̀sì lẹ́jọ́ wa bóyá ẹgbẹ́ pọkọpọkọ lẹ́jọ́ ń ṣe bóyá wọn with God àti akéde fashion bóyá ẹgbẹ́ kan náà jẹ́ wa ẹgbẹ́ pọkọpọkọ torí tí ìbá síbẹ̀ ni kò yẹ kí wọ́n with God máa support ìka. mo ṣe bóyá kí wọ́n with God lè dánú rò náà wò lè dánú rò wọ́n lè pẹ̀lú àwọn lágbàlagbà. mo sáré pé àwọn àti kéde fashion close àti wá pì kan náà níjọ ń bẹ lọ́wọ́ wọn. ìwà ibi kan náà níjọ ń bẹ lọ́wọ́ gbogbo wọn. ẹ wà bọ́tà ẹ mọ̀ búrú mi omi gá dáa jù yín lọ. omi sàn jù yín lọ. omi sàn jù yín lọ. torí evidence ti yín jókì lọ́wọ́ mi ó pọ̀ gan. evidence ti yín tí mo ní against yín ó pọ̀ gan. ó wá sóògùn òun sóògùn sọkọ ó sáfẹ́ pa ó fẹ́ gbẹ̀mí ẹ̀ torí kíni torí properties torí kíni torí lágàtà mọ̀ ṣe o
Làgàtà ó mọ̀ ti sì yàn fẹ́ o. Eléyìí tó ṣe yìí, ó ti ṣe tẹ́ o. Ó ti ṣiṣẹ́. Ó ti ṣiṣẹ́. Ó ti ṣiṣẹ́. Èyí tó fẹ́ yìí, ó sì yàn fẹ́. Torí kéde fàṣẹ iṣẹ́ ni tó yẹ kó lè dàyà dé. Kò kí ń ṣe ẹni tó yẹ kó lè dàyà dé. Kò kí ń ṣe. Kéde fàṣẹ iṣẹ́ ọmọ ológo. Ògo rẹ̀ ti tán. Wẹ́ẹ́ ná, aláìlógo méjì níjọ ń bára wọn ṣe. Ọlọ́run gbọ́, ó yẹ kọ́kọ́ kéde fàṣẹ kókó. Wọ́n nídìí àti ṣọ́ra. Wọ́n nídìí àti ṣọ́ra. Wọ́n nídìí àti ṣọ́ra. Wọ́n nídìí àti ṣọ́ra. Torí bí eléyìí ò lógo mọ́. Bí eléyìí ò lógo mọ́. Kò sógo kankan lára rẹ̀ mọ́. Kò sí ògo kankan ní ara kéde fàṣẹ mọ́. Ká wá tún sún lérò ẹ̀ lórí. Ṣé mọ̀ pé wàhálà ni? Ká wá tún máa sún lérò ẹ̀ lórí. Ṣé àgbẹ̀ yóò tó máa kógo tí wọ́n lọ ni? Ètí wọ́n fi ní láti gbọ́ náà. Iṣẹ́ sì ti ń lọ lórí ẹ̀. Bí màá ṣe gẹ̀ẹ́tì wọn, ìní mọ̀ sánà rẹ̀ báyìí. Bí wọn ò tún ṣe ní pa ọ̀kan lára wa, bí wọn ò tún ṣe ní rí ọ̀kan lára wa yóò ti pa, wọn ò tún ṣe ní rí ọ̀kan lára wa brotherhood pa, ìní ẹja wọn sánà rẹ̀. Gbogbo ẹ̀yin ọkùnrin, gbogbo ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ má bá mi fọ́n. Ẹ má bá mi fọ́n. Ìdẹ́tùn wa máa ṣe fún mi ní pé ẹ máa sí ìfẹ́. Ẹ bá máa fi hàn gbogbo àwọn tẹ́ ẹ mọ̀ UK pé sẹ́mọ̀gẹ́ yìí ọkọ rẹ̀ la nídìí. Mo mọ̀ pé ẹni tí mo gbéṣẹ́ fún òṣìṣẹ́ mi débẹ̀. Gbọ́n kó lè bá a ya ẹ̀yin náà tún sọ́pọ́ọ̀tì mi lórí ẹ̀. Ẹ kàn gba nọ́mbà, ẹ kàn sẹ́ndì ẹ̀ sí mi ní DM. Ẹ kàn méjì ọ̀pọ̀ ẹ kàn gba nọ́mbà wọn, ẹ sẹ́ndì ẹ̀ sí mi ní DM. Ẹ fi yókù lẹ̀ fẹ́ mi. Ṣé ẹ wò pé tí mo ṣe ń jò ní àbí tọkọ padà gbé fún ìyàwó ẹ̀yà máa wọ̀rí. Oògùn tí ìyàwó ṣe fọ́kọ ni ló mọ́kọ ńgbà náà. Mo sì ti bògùn jẹ́. Mo ti bògùn jẹ́ torí pẹ̀lú evidence máa fi bọ́kọ sọ̀rọ̀. Tí n bá rí nọ́mbà àwọn fídíò yẹn, àwọn evidence ọwọ́ máa kọ́ da gbogbo ẹ̀ sí kí n tó pè lọ. Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣèfù ọmọ ìyá wa. Ẹ má jẹ́ ká tún máa pẹ̀dín. Ẹ má jẹ́ ká tún máa pẹ̀dín. Ìránṣẹ́ ẹkú ìníkéde ìfàsàn fẹ́ jẹ. Ìránṣẹ́ ẹkú, oníránṣẹ́ ẹkú ìníkéde ìfàsàn ìní ló fẹ́ jẹ. Tó wá dà kan tó wá pọ̀ kan lára wa. Tó dà kan tó dẹ́mi kan lára wa légbodò lójijì. Àníjọgbà ni o. Ẹ jẹ́ ká jọ sánbàǹtẹ̀ wa tó le. Àtẹ̀yìn abiyamọ àti gbogbo ẹ̀yin abiyamọ pátápátá. Ẹ sánbàǹtẹ̀ kó le. Ogun ilé àjọjà ni. Àyàfi tó bá dé bá ẹ̀ ń ṣe àìsàfìsì ló kù. Mo ti ẹ̀ jẹ́rìí ìyọba. Wọ́n ti wọ ṣòkòtò ọjà yẹn. Á sì jọ jà ni, á sì jọ ṣàṣeyọrí bẹ́ẹ̀ ni. Mo jẹ́rìí sista Bókè Akíndélé. Á jọ jà, á sì jọ ṣàṣeyọrí bẹ́ẹ̀ ni.
torí pé gbogbo abiyamọ tó bá bímọ tí ò ní fẹ́ kọ́mọ òun ó kú tí ò ní fẹ́ kí wọ́n pa ọmọ òun gbọ́dọ̀ járújà yìí. kìí sígbà tó bá ṣẹlẹ̀ tán ká tó wá mọ kábàámọ̀ ká má jù ṣẹlẹ̀ rárá ni ká má jẹ́ kó ṣẹlẹ̀ rárá ni. ẹ bá mi power tap. ká múra ipe kó má ṣẹlẹ̀ ni torí tá a bá ní ká wo irú ìdílé tí gẹ́ẹ̀ káàdì fọ́ọ̀kì yìí ti jáde tí ń jẹ́ KD version tèmi ti sọ di káàdì fọ́ọ̀kì látàlẹ́ yìí lọ mo ti sọ KD version mo ti sọ di káàdì fọ́ọ̀kì. tá a bá ní ká lọ wo irú ìdílé tó ti jáde ìyá ẹ̀ náà pọkọ ẹ̀ torí kó àtọjọ́ iná bàbá yẹn kú ó wá tún gbùn ti gàjà ìyá tún wá gbé sẹ́lẹ̀ ọmọ lọ́wọ́. ọmọbìnrin náà tá a bá ní àwò ó délé ọkọ rẹ̀ tí gbogbo kan ti dàrú bóyá ni ò ti lé gbogbo àwọn àbúrò sá tẹ́ bá rántí nínú orin tá a gbọ́ tó sọ pé nǹkan mẹ́ta èrò mẹ́ta ni gbogbo obìnrin máa ń dì lọ́lé ọkọ. ẹrù àkọ́kọ́ ilé kan ẹrù kẹta ńlọkùn ẹrù kejì ńlẹgbà tó rì. wọ́n ní obìnrin tó lo tiẹ̀ dáadáa àwọn náà bímọ rẹ̀ àwọn náà rí ilé ọkọ fẹ́ náà rí ilé ọkọ gbé àwọn ni wọ́n rọ́kọ gidi fẹ́. irú ọkọ wo ni KD version fẹ́ kọ́mọ òun ó fẹ́? irú ọkọ wo gangan ni KD version gangan fẹ́? kí ni foundation ti wà ńlá lẹ̀ fáwọn tí ń bọ̀ lẹ́yìn? kí ni ìgbésí ayé tó ń gangan gbé? kí ni life tó ń gangan live? sáyé bó o bá o pa bó o bá o bù lẹ́sẹ̀ tó ń bọ́kọ rẹ̀ lò sáyé orínú mi ojú mi lórí tí ń bọ́kọ rẹ̀ lò sáyé ojú mi ló mọ òmọ́nú mi tí ń bọ́kọ rẹ̀ lò. àwa wí táyìrì àwọn kan wà ní ká mú orí wa ká fọrùn ọlẹ̀ ẹ̀ ní sóríire gbogbo yín tẹ́ ń sọpọ́tì ẹni tí ń ṣe bí gbogbo ẹni tẹ́ ń sọpọ́tì ẹni tó ń ṣèkà gbogbo ẹni tẹ́ ń sọpọ́tì amọ́nisíni kò ní dáa fún gbogbo yín. kò ní dáa fún gbogbo yín papọ̀ látòkè délẹ̀. èèyàn ń ṣe bí èèyàn ń hùwà ìkà máa ń sọpọ́tì ẹ̀. mo fẹ́ kó o jẹ́rìí èmi náà àjọ ja ìjà yìí ni o ẹ ṣé o yóò dáa fún yín thank you. Thank you so much. Thank you so much. Thank you so much. mo fẹ́ lè sọ pé
If you have one, you have 10. It's the same thing. Don't let people, the society pressure you. Don't have kids and give responsibility to them. By the grace of God, I tell my God, I will not be the responsibility of my kids to give me food to shop. No. I'm sharing this not to make myself feel good, but for you to understand that not all people that have kids are happy because there's no money. Or if you have money, even some of them, they are unhappy because kids come with responsibility. You might have kids today, you're pregnant, you don't know what it's become, and the child fall sick. If you don't have money, it's a problem. Maybe the child become autistic. How do you feel for that child? It's a lot of money to take care of them. If you know you can't do it, you are a selfish mom, marry for yourself. Don't have kids. Go and put contraceptive, or what's it called, to protect yourself. You must not have kids. Don't produce. Please. A lot of, when you listen to some lady's story, mine is learning. Even when I feel, Nancy, you went through a lot of ladies, I cry with them. It reminds me of my past. That's why I will not be in a place I am abused. And I'm not ashamed to walk away. I need you to understand, if it did not work, you are free to walk away. If you're not appreciated there, walk away. You must choose a man that like you more. Someone that look at your bad side and say, this can pass. She's just naive. That is the kind of man you need. That is the kind of man you need, that likes you more and have money to take care of any child you bring or yourself. You must think of yourself first. Be selfish. Be extremely selfish. It might be easy for you as a lady, but what if you give birth to a boy? How would that guy succeed? That's why you see some of them join robbery, kidnapping, ritual, Yahoo, because it's difficult, no help. If you're even abroad, it's good because the government can help you lift some burden. But in Africa, there's no provision. Why would you want to put yourself in that situation? I was speaking with a girl. She said, I'm 32. I don't have a child. I'm not married. I just want to have my own kids. And she do not have money to take care of herself alone. And I asked her, is this what you want? I want a white mother. I've not seen, but I'm getting old. 32 is not old, my lady. Focus on leveling up yourself, your life. At 40, you can have a child if that's what you truly want. Just save your eggs if you want kids. May I say something, Nancy? Yes. Sorry. Dr. Tiu, I'm so sorry for everything that you are saying. But you're a strong lady, and this is nice. What are you saying? Like, it's true. Like, for example, for me, I'm 40. Even people say you don't look 40, but I'm 40 already. And I have my first child and my only one at almost, because she's almost 2 now. Mm. And I don't want to talk about my story, like, online, like everybody knows everything. But now, in my situation, because before I was married to someone and we were 13 years together, but I didn't have kids. And I left. And I was my life was easier before, I didn't have money issues, nothing. And then I left because your life is difficult. Yeah. I'm laughing. So I started a relationship with somebody else. And I was thinking, if he's working and I'm working, it's okay. Like, it's going to be enough. And after that, when we were together, we didn't know each other a lot. And I was already 38. And when I get pregnant, so I say, okay. So we moved together.
And then after that, we lived together like almost 3 years. And after I left, like, we broke up like in November last year because it was my decision. I didn't feel comfortable anymore. And I saw it that we didn't have future together, But I was thinking before, maybe I have to wait till my daughter is like 3 or something like that. But every time when we discuss, I tell him like, you don't see like the relationship doesn't work. Let's do that. Let's separate, and then he agrees. So I'm now with my daughter, and sometimes I say, my God, and I live in Germany, right? I live in Germany, and sometimes I say, my God, this is so hard. You don't have time for you. I cannot go out. I'm 27 with my daughter. I'm looking for a daycare for her, but this is not so easy. So I only go out like on Sundays when the father come once, but he pay the apartment and everything. But still, you need somebody who help you. You know what I mean? Like you cannot stay like 27 with the kids at home. It's like, and that's why I say when I saw people like they are having 2, 3, 4, 5 children, I say how? And some people. Yeah, and some people even ask me, because of my child, I love her, but I have problem with my back now. And some people saw me and asking me like, do you want to have another child? You have to give your daughter another sister or another brother. And I say, if you could read my mind, that would be the last thing you asking me. Are you crazy? Like, are you out of your mind? Like, I would be crazy, Sometimes Africa, they do. Let's give our kids siblings. When they have 2 boys, 1 girl, they say, let's give our child a sister so they will be friends. How do you know they would love themselves? How do you know those kids you want to give siblings, they want siblings? When I had my first child stopped talking. He's always crying. In this class, they will call me, come and take him. I think he's missing you. So they advise, get him a separate maid. Maybe it will distract him, but still no. My second child grew up with knowing my maid. My first child did not want anybody to go close to him. So when I dedicate all my time to him, that was how I started talking again. So you don't need to have so much kids. If you want to test motherhood, go and try. If not that, I really want a baby girl, I won't have another one. It's tough. It is difficult. Yeah, it is difficult. And of course, and if you are a lady, somebody who used to go out sometimes, I mean, I'm not talking about like go on the disco to make parties and stuff like that, because I understand that if you have kids, you cannot go out like making parties like you don't have nobody. But like, for example, go to make your nails sometimes, or just go out, take a breeze, talk with your friends. Like, I don't know, this is so difficult. Like, sometimes I was thinking like, oh my God, when I feel that I can do my hair, because if I go to the bathroom, this kid is like, it's nice, but it's like, you don't have time for you. This is so complicated. And no. I like for me, one child is enough. I thank God for that, and I'm trying to to get my stability back, but I don't. And even it's not only the thing that you don't have time for you, it's also dangerous, for some ladies it's dangerous when you have kids. It's almost like you know. I'm bothered. Let me answer you. I try to type to reply you, but TikTok is blocking the comments. I would have sex. It's not easy. IVF. It's not easy. I have done my investigation. I will select the sex. My first one was planned. My second one was not planned. And if I'm going to have again, I will select it. I will. Otherwise, no. When I was writing my vision board growing up, I should have written that, but I was not thinking of that. Hi, Boogie. Hello, Mama. Hello, Queen. You're so beautiful. So beautiful. Yes, Thank you.
I've been listening to your live 1 or 2 times like that, but today, the topic that we were talking about today just caught my attention, especially when you talk about the parents. I just wanted to chip in some things. I want to just say that we Africans especially, we should not have this mentality that we owe our parents anything. Okay, please go ahead. Thank you. Okay. We should not have that mentality that we owe our parents a dime. We don't owe our parents nothing. Why I said that is because it's a form of an emotional blackmail. Yes, it is, because look at it from this angle. Your parents gave birth to you, not at your will. It's not at your will that you came to this earth. It's for themselves. Because why? One, your mother gave birth to you because she wanted to prove that she's not a barren woman. You know, I said that in the comment section. She wanted to prove that she's not barren. That's why she had in the first place. Because, of course, when she gets married, the next thing is she needs to produce children to show that she's capable, she's fertile. That's one. Two, and to keep the man as well. And to keep the man. So if you look at it in the context, you see that it is a selfish reason that they had you. So therefore, there is no anthem of you owing them a dime. You're responsible for you till they die. That is the truth. That is how it's supposed to be. They are your parents. Parents are responsible. Parents are responsible for children till they die. As I am like this right now, I'm over 40. I can tell you for free that I still collect money from my father. Whether he likes it or not. He says, oh, I'm a bonus. I don't care. Whether he likes it or not, I will collect money. If I'm broke, I will call him and I'll collect money from him. Why? Because he's his responsibility. I didn't force him to bring me to the earth. So, and I don't owe him anything. That whole thing, that whole African mentality of that your mother's like, I gave birth to you. If you know how I suffered. Suffered how? How? Yes. In what way? Did I ask you to bring me here? Did I ask you to bring me to this wicked world? So for any child you give birth, you should be responsible. If you know you cannot be responsible for a child, then don't bring a child in. That is as simple as that. That is just what it is. You cannot come back and come and be saying that the child should go and listen. You didn't give birth to me to come and be your walking dog, or to come and be your out of poverty. Exactly, your poverty elevation system or scheme. Ruby, Tuesday Sunshine, please, if you are not comfortable with this topic, please, can you excuse us? Come back tomorrow when we're talking about interracial dating, okay? Every day is not Christmas. You have not experienced this, so you will not understand. And don't talk about your own dysfunctional marriage. She said some African parents. I don't know, and I do not want to use harsh words.